Ẹ káàsán o. Ẹ káàsán gbogbo ilé o. Ẹ káàsán. Ṣé àlàáfíà ni? A good afternoon, a good afternoon, a good afternoon. Ọ̀rọ̀ ọ̀la tún gbé. A dẹ̀ tún yeah. Wọ́n ní strong color thing. Some flag in it. Flag. Started anything. We are not in. So, ètò yìí. Àwa pín ètò. Sherry tó ń fún is not fi pé ó fẹ́ mi ò bí tí wọ́n ipe kan játijàti náà kì í ṣe ìyáláyà ní oyún tí you know all these things ìgbà tán já yẹn tí wọ́n ń lo tí ọ̀rẹ́ àti tí wọ́n Kola Olotu tó ń oṣù Kola Olotu heard him fún ní contract jáde àwọn àbòsí kó fẹ́ máa àsìfì pé olùgò ó ṣe we don't want to again of your trying to bring who must try must stop olugbo to light no kì í ṣe èèyàn like gbogbo nǹkan tí ó ń ṣe yẹn wọ́n pé Kola Olotu láti fi òun bí they are bad propaganda síta stop olugbo does not kéèyàn kan olugbo bá fún ẹ ní kò sọ pé kó wá I think with me I know that the Baba does not give people money like that. Kola Olotu should keep that to himself. He is up to something and that thing is a mischievous one. Ṣé èèyàn tó ti fún ẹ lówó 2, 3, 4, 5, 6 years ago ló ṣẹ̀ṣẹ̀ fẹ́ mọ̀ pé ó fẹ́ wá máa gbé accolade fún sìn ni. I personally I do not believe in what you are doing. Kí ló ń ṣe ẹ wo bí nǹkan yìí ṣe ń ṣe lọ́dọ̀ mi bí báyìí. Kí ló tó ṣe ń ṣe bẹ́ẹ̀ ẹ need láti máa flag mi. Please stop flagging. Stop flagging. Stop flagging my program. Stop flagging my program. Ẹ need láti flag. Do you understand? Ẹ need láti flag.
tí wọ́n bá noise and be telling us ìbọn ṣe fún òun ló. Look at let us listen to this thing. Chetiri, they are flagging me. You see them? They are flagging me. Am I flagging me? Maybe you don't otiloshe kini see, you see? Using and flagging me, Chetiri. I'm at a love and like. They are Hmmm Kola Olotu so by báyìí. No, wait a minute. Nìyẹn náà ò sọ̀rọ̀ dáadáa. Gbọ́ nínú else and that. Mo ti gbọ́. You should stop doing all this. Kò sí nǹkan tó gbéṣẹ́ èèyàn ò lè fún mi ní owó. Mo ti bóyá mo yes ma ṣe tó máa ṣe thank you. Try láti gbé olú tó ń ṣe nìyẹn. Kola Olotu tó ti bẹ̀rẹ̀ nǹkan yẹn. Ti bẹ̀rẹ̀ nǹkan yẹn. Gẹ́gẹ́ bí àgbàlagbà yẹ ká bá wọn gidi sọ́ọ̀sì ó máa ní agbára kọ́ Naira Marley lọ́rùn. Ṣé bí Yomi Azad tó ń bá ní gbogbo ní Naira Marley ní àyè tírẹ́tì yín bẹ́ẹ̀ ṣe wà ẹni tó ń tírẹ́tì tí fùfù bá ti wà kóun ló ń tẹ́ ẹni òfin ìjọba máa mú ló pàgọ́ pàpà tó kó tí ń sọ kóun máa. Yà wà á kọ́ everybody bí àti lọ dé di àsopọ̀ aláǹkọ́ everybody lórí ti ṣáìdù tani ṣáìdù gbà gbogbo ìlú sọ. Sọ́rí yìí tí ẹni yìí. Nítorí ẹ̀wà ṣoṣo. Sọ́rí nǹkan tẹ́ni yìí. Àwọn àgbàgbà. Ló wà lọ́kàn ẹni tó sọ̀rọ̀ yìí. Why tí wọ́n ṣe ń believe wí pé Naira Marley anybody for Naira Marley tẹ́ wá lè fẹ́ sọ̀rọ̀ against ẹ̀ nílẹ̀ láti máa kind of sọ pé gbogbo ayé ló máa sọ̀rọ̀ against ẹ̀. To me here as far as I am concerned here Naira Marley is to me is innocent. Sam Larry is innocent. Nísìnyí gan sef ṣe bí àṣírí nǹkan yẹn ti ń tú wípé irọ́ ni gbogbo nǹkan yẹn wọ́n fògùn lùyàn wọ́n send èèyàn kó wá fún kíní kan lùyàn láti rí pé irọ́ ni gbogbo nǹkan yẹn ń sìn. But this is not the reason I want to do this show for this man. Number.
ẹ máa gbọ́ trend bí tó pera rẹ̀ wù ní olórí ti jáàmù ọlọ́mọ ayọ̀ ní 60 million lọ́pàá jàmọ̀lẹ́yìn jàmọ́ ẹ̀ máa bọ̀ ń kọ hip hop yẹn ojú wípé dìrẹ́ẹ̀tì tí wọ́n fi ń jẹ́ aṣíwájú wọn yẹn làwọn ń wò wọ́n ògbó àwọn tí ń bọ̀ lẹ́yìn gbogbo Wasiu Ayinde àwọn Ebenezer Obey Orosan ní adé o àwọn ọ̀nà gbogbo level yẹn o ibi tí wọ́n wò pounds dollar euro ni wọ́n wò 1 out of 100 wọn ni òkojú bọ̀bọ̀kúbọ̀ dandan ni wọ́n túláàsì ní star àníkí rẹ́ẹ̀nì ọmọ Mohbad kí la lè kó ṣe é tó fi kú ọmọ 27 years ọ̀rọ̀ kan 52 million lẹ̀ kò tí ì gún kò tí ì dé kan ọ̀sẹ̀ lọ́yẹ̀ wọ́n gbé fún un. ó kú lọ́sọ̀ ọgọ ọba Mákin ó kú kùtùkùtù ọba Ìgbò ó fi kú rẹ̀ kọ́ Naira Marley lọ́rùn. ṣẹgbọ́n nǹkan tó sàn bẹ́ẹ̀ yẹn ẹ jọ kí ni ẹ̀yin wá wò kí ni ó pé èèyàn kú yẹn wáì tóun ṣe wá mú mọ́ ọba kùtùkùtù ọba Ìgbò ẹ rí i pé there is a programming going on tí àwọn ọ̀bọ Ìlọrin fẹ́ líǹkì mọ́ nǹkan kan tí àwọn mùsùlùmí ilẹ̀ Yorùbá fẹ́ líǹkì mọ́ tribe Ìlàjẹ yẹn. That is what this man is planning down. Nǹkan tó ń ṣe nìyẹn. Ó ti jáde náà ńgbà kan ló ń sọ pé àwọn ọba kan tóun ṣe kinní kan fún ọba Ògbò ló fún òun lówó òun ṣe kinní kan fún. Ìgbà tí Sunday Igboho náà máa jáde tó máa ṣe thanking that thank speech tó make ẹ rí àwọn tí òun náà kind of pè nínú speech ẹ̀ àwọn ọba first class tó kù yẹn kò pè wọ́n somehow nǹkan tí òun ṣe yẹn ó lè cause jealousy from other obas to the Olúgbò kò yé yín nǹkan tí Sunday Igboho ṣe yẹn ó lè cause hatred. It's like inviting hatred sí inú àwọn ọba ìyókù because mi ò fẹ́ sọ pé ọba Ugbo Ìlàjẹ lọ́ba Ugbo Ìlàjẹ lèmi náà mi ò fẹ́ sọ pé ọba Ugbo nìkan ni ọba tí ó help Sunday Igboho nígbà tó wà ní ibẹ̀ yẹn ni mo ṣe kọ sórí ẹnìkan tó gbé nǹkan yẹn síta pé why would he mention only our king because orúkọ tó pè èmi ò gbọ́ orúkọ Ọ̀ọ̀ni ń bẹ̀ mi ò gbọ́ orúkọ bóyá Aláàfin all those big top kings mi ò gbọ́ orúkọ wọn bẹ̀ mi ò dẹ̀ believe wípé nǹkan yẹn is coming for appreciation alone. I think that thing is coming torí pé there is a programming these people are trying to bring up láti fi bà nǹkan jẹ́ ni nǹkan tí mo fi nìyẹn and whatever it is they need to just stop it. They need to stop it because àwọn Igbo wọ́n ti lọ pa àwọn Ìlàjẹ yẹn rí dẹ̀ pọ̀ mọ́ so ẹ má gbé wa sójú ayé Kola Olotu must stop to be mentioning kùtùkùtù ọba Ugbo kìíní kan ọba Ugbo should stop. We know that Olugbo is our king and we respect him but don't bring him to limelight negatively. That is what Kola Olotu is doing. That is what Kola Olotu is doing. Kò sí nǹkan kan tó kan kùtùkùtù ọba Ìgbò torí pé ọmọ kan kú. You can say something else nínú show ẹ má program nonsense. Ẹ stop gbogbo nonsense yẹn. Ẹ̀yin Muslim dẹ̀lẹ́ wà ń di òṣì yìí. Wọ́n dẹ̀ fẹ́ lo Kola Olotu platform fúnra nù yẹn ni. I will insult him. Tí kò bá try programming yẹn, I will insult him. Yoruba land has been very peaceful. Kola Olotu should not be playing some nonsense pranks and think we cannot see what he's doing.
tó bá fẹ́ sọ̀rọ̀ pé èèyàn kan kú don't link it the way you are linking it torí ẹ máa ń believe pé ẹ mọ àyínìke àti àyínìpadà we also know it kò sí Yorùbá tí ò mọ àyínìke kò sí Yorùbá tí ò mọ àyínìke Kola Olotu should stop calling Ọba Igbo you need to stop calling it this is the second time I'm watching his show that somebody is sending this to me nípa kó ṣá máa strive fẹ́ link nǹkan kan mọ́ Igbo èní kan náà ṣẹ̀ṣẹ̀ ti fún ẹ lówó wọ́n ti fún ẹ lówó tó ní wọ́n fún ẹ wọ́n ti fún ẹ ti pẹ́ ó dẹ̀ ti ṣe thank you nígbà yẹn so let it be gone let it be gone torí ẹ lè ta sóòlù yín fún evil there is nothing you people cannot do for money there is nothing you people cannot do for money Kola Olotu should keep his mouth shut kò sí nǹkan tó ránṣẹ́ he should keep his mouth shut he should end that programming now programming ló ń ṣe ẹ fẹ́ máa ṣe bíi pé ẹ fẹ́ràn ara ṣẹ́yìn fẹ́ràn ara yín nínú ẹ̀sìn òṣì tẹ́ ń ṣe yẹn ni ṣe fẹ́ràn ara yín ni tó fi jẹ́ pé èmi ni mo sọ̀rọ̀ do you understand èmi ni mo ń sọ èmi ni kẹ́ kọjú mọ́ ẹ fi àwọn tí wọn bá bá yín dá sí nǹkan yìí ẹ fi Ọba Igbo sílẹ̀ kò sí tó kankan tí mò ń ṣe do you understand ẹ fi Ọba Igbo sílẹ̀ wá lè fẹ́ bu you can come out and do it don't use ayinike come out be plain and do what you want to do Kola Olotu need to stop that programming àwọn ọ̀bọ Ìlọrin ni wọ́n fún ní contract yẹn kó ṣe kò yé yín àwọn ọ̀bọ Ìlọrin ni wọ́n fún ní contract yẹn kó ṣe as old as Kola Olotu is ó gbọ́ nǹkan tí Ọọ̀ni of Ifẹ̀ sọ tí Ọọ̀ni of Ifẹ̀ ń sọ pé àwọn Ìgbò ni wọ́n ní ó ń tún àlá sọ pé àwọn Ìgbò ni indigenous people nílé Ifẹ̀ ẹni Yorùbá tó bá nífẹ̀ẹ́ Yorùbá tó dẹ̀ need this kind of a big platform you are supposed to discuss that on your platform and you are not only to discuss it once and be quiet you discuss it all the time so that we create awareness fún àwọn èèyàn but instead ẹ fẹ́ máa gbè sẹ́yìn àwọn ọmọ Bambiala àwọn ọmọ Alimi yẹn láti fi bá ilẹ̀ Yorùbá jẹ́ torí ẹ̀sìn jákujàku kan tí ò make sense ṣé ojú ò tí là ń sìn pé ẹ̀sìn Islam ẹ̀sìn burúkú ni ẹ̀sìn tí ò make sense ni ṣé ẹ̀ tí rí ni pé ẹ̀sìn Islam yóò kì í ṣe ẹ̀sìn gidi ni kò ń ṣe ẹ̀sìn tọ́mọlúwàbí gbọ́dọ̀ máa ṣe ni. wetin dey worry you abeg ṣẹ́yìn ò tí rí ni wípé kò ń ṣe ẹ̀sìn tó yẹ kí kò ń ṣe ẹ̀sìn tí Yorùbá tó yẹ kí Yorùbá máa ṣe ni. ṣé kò tí clear ni pé ẹ̀sìn játijàti ni. mo ń bẹ̀ jẹ́ kí n reboot eléyìí ò tẹ̀ I don't know what is wrong with this one. tí rí pẹ́sìn játijàti ni. so tí frustration bá mú yín torí pé ẹ̀ ń ṣe ẹ̀sìn ìranù ta lẹ fẹ́ fi ìkanra yẹn mú ẹ fẹ́ fi ìkanra yẹn mọ́ ta lẹ fẹ́ fi ìkanra ẹ̀sìn yín mọ́. Kola Olotu should just stop that. He should stop that. I know what he's trying to do. He is not doing this because he's respecting Ọba Igbo. No, he's not doing it because he respecting. He is doing this because he want to cause problem. Ó fẹ́ cause wàhálà láàrin Yorùbá ni. Ó dẹ̀ ń ṣe torí ó believe pé òun support Islam ni ó support Islam ó ní right láti support Islam ó kì í ṣe Islam ó kì í ṣe Arabu àwọn Arabu ní Islam àwọn náà ní nǹkan òṣì tó ń ṣe yẹn kò sí tó kan ẹ̀yìn bẹ̀ tẹ máa lo indirect way máa instigate Yorùbá against Yorùbá a máa ya ọba yẹn gan lẹ́nu pé kí ló dé tí màá yìí máa ń pe orúkọ òun all the time kí ló dé tó ń pe orúkọ òun all the time kí ni ìpàdé ọlọ́jà àtàsíyàn òun ti ṣe help fún ẹ òun dẹ̀ ti ṣe help fún ẹ nìyẹn tí ṣé màá yìí ti fẹ́ gbé ọba Ìgbò yẹn wá sí ó ti fẹ́ gbé kábíyèsí Olúgbò wá sí platform tí yẹn decline ni àbí kí ni nǹkan tó torí ara kan bẹ́ẹ̀ mi ṣe rí yìí nǹkan kan bí nú ni nǹkan kan bí Kola Olotu nú ni. You need to stop mentioning Ọba Igbo all the time.
go and mention ọba of your own state. Tó bá yẹ pé ọba yẹn ṣe nǹkan tí ò dá ni, tí yàn fẹ́ chastise wọn pé nǹkan tí bàbá yìí ṣe pé kò dá, it's a different thing. It's a different thing. Èmi gan máa sọ̀rọ̀ ń pẹ̀. Mi ò ní sọ pé because is the ọba láti ọ̀dọ̀ tèmi. I will talk about it, but ó ní ọba yìí ṣe nǹkan fún ẹ, ó dẹ̀ pé ọdún yẹn ò dẹ̀ kí ń ṣàná. Ó ṣe wá jẹ́ pé ìsìn ni wọ́n believe pé o gbọ́dọ̀ fẹ́ wá ṣe thank you. Ó dẹ̀ ń ṣe thank you in a very nasty way. Thank you. Ó ń pretend pé ó ń ṣe thank you, but in reality, you want to bring this man to limelight in a very negative way. Tó bá jẹ́ pé àjàsà ló ń fi sí nǹkan ẹni, don't bring such àjàsà to your show. Torí we know how you roll. You know how you roll. You just want to clinch, heads together. Nǹkan tẹ́ ń ṣe nìyẹn. Ẹ fẹ́ torí àwọn ará Ìlọrin sìn láti máa cause another thing nílẹ̀ Yorùbá. Ó dẹ̀ wá believe pé àwọn tí wọ́n people that are listening to you cannot deduce what you are trying to do. You need to stop it, because nǹkan tó ṣe rí ẹ̀yin tí ẹ máa ń believe pé ẹ ti ń ṣe talking for 1 million years yẹn. Kò sí nǹkan tó kó yín jẹ o. Kò sí nǹkan tó kó yín jẹ. Ẹ lọ wáṣẹ́ mọ́ iṣẹ́ ọwọ́ yín. Kò sí nǹkan tó kó yín jẹ. Kò yé yín, kò sí nǹkan tó kó yín jẹ. Ayé ti mọ̀ wípé ẹ̀sìn tẹ́yin try láti protect at the expense of other people. Ayé ti rí pé rubbish ni. Ayé ti rí pé gbogbo nǹkan, even gbogbo nǹkan tẹ́ sọ pé ẹ̀ ń link mọ́ science, ẹ̀ ń link mọ́ kinní kan, àwọn náà ṣe science tó ń ṣe kinní kan. Ayé ti rí pé Yorùbá ló ṣe. Ayé ti rí pé kò ń ṣe gbogbo àwọn Romulus àti Romulus tí ẹ̀ ń pariwo wọn yẹn. Ayé ti rí pé Yorùbá ló ṣe. Yorùbá ni ó kọ́ àwọn Àràbò yín bí wọ́n ṣe ń tẹ iyẹ̀pẹ̀ yẹn. Ayé ti rí pé Ifá ni, because ẹ lè defend díẹ̀. Ẹ lè defend díẹ̀. Ẹ̀yin gan dẹ̀ lẹ sọ pé gbà fọ́lọ́run ní sinmi. Kí ló tẹ́ ṣe fẹ́ gbà fọ́lọ́run after tí ayé ti rí àṣírí gbogbo òṣì yín tí ẹ̀ ń sọ pé Allah kan ló dá ilé ayé. Ẹ fẹ́ systematically ṣé tún fẹ́ lọ kógun jàlàjẹ ni. Ẹ ti ṣe rí now. Torí ìgbà tẹ collabo pẹ̀lú àwọn Ìgbò àti àwọn ìjọ tí wọ́n lọ pa wọ́n nílàjẹ lọ́dún yẹn lọ́hùn. Nobody came to our support. Àwọn Ẹdó àtàwọn Ìṣẹ̀kírì náà come to our support. Nobody came to our support. And enough is enough. Tribe yẹn wọ́n pọ̀ mọ́. So I must instigate anything against them. Ìkà ni man yìí now. Ìkà gidi, one kind of psycho human being ni man yìí. Kola Olotu need to stop mentioning Olugbo in his mouth. He need to stop mentioning him. Tí yẹn bá ṣe nǹkan tí ò dá sí, tí ó ń lo indirect way láti fi kind of pay, bring his attention. Let him say what the man, the Kabiyesi has done. Let him say it. But èmi mọ̀ pé kò sí nǹkan tí bàbá yẹn ṣe fún. Èmi mọ̀ pé he is just doing this because of either kan tí sọ fún to instigate something, or kó ti jẹ́ pé ó fẹ́ gbé bàbá yẹn wá sí show ẹ̀. Ìyẹn ò fún ní face, because that baba does not even go out anyhow. Ìyẹn ò fún ní face. That is why tó kàn ṣá, ó ti mọ̀ pé pípè tó ń pè yẹn ó máa infuriate ẹni yẹn pé kí ni nasty thing yìí, kí ló ń pè òun fún gan all the time. Ẹ má kọjú ìjà sí wa o. Ẹ má kọjú ìjà sí wa. Because I will just say something now that will be really, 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 nasty. Gbogbo ẹ̀yin tí ẹ tẹ̀ ń sọ̀rọ̀ Mohbad yìí. Ṣé tí wọ́n bá sọ fún yín pé Naira Marley ò lọ́wọ́ sí nǹkan, ṣé yín ò mọ̀ tẹ́lẹ̀ ni?
mọ̀ pé Naira Marley ò lọ́wọ́ sí nǹkan yìí ni tọ́lọ́pàá ò bá ṣiṣẹ́ wọn ṣé common sense ò lè jẹ́ ká rí pé bọ̀bọ́ Naira Marley yìí kò lọ́wọ́ sí nǹkan yìí wọ́n dẹ̀ sọ fún yín pé okay tí Naira Marley bá really ẹ̀yin tẹ́ ẹ sọ pé Naira Marley ló ṣe Naira Marley ló ṣe ẹ gbé evidence kan wá níbi tí Naira Marley ti ń búlì bọ̀bọ́ yìí ẹ rí evidence gbé jáde and now tí àṣírí ti wá tú instead tí ẹ dẹ̀ máa tọrọ àforíjì tẹ́ máa apologize tẹ́ máa ṣe astaghfirullah you are not doing that you are coming out and say kìtìkìtì ẹbẹ́ ẹgbẹ́ kò sí tó fẹ́ pé orúkọ Cubana chief priest lẹ́nu yín kò sí tó lè pé orúkọ Cubana chief priest lẹ́nu yín torí pé cowards ni yín but you believe you can aggravate somebody else you believe you can aggravate somebody else ẹ̀sìn òṣìtàn wá tó yẹ pé the only thing that ẹ̀sìn cause is hatred nìkan lẹ̀sìn yẹn gbé wá hatred nìkan lẹ̀sìn yẹn gbé wá torí hatred gan ni Muhammadu yìí tó fi ṣe foundation ní ẹ̀sìn yẹn kọ́ máa pààyàn ló fi ṣe foundation ẹ̀sìn yẹn some of our people ń sìn wọ́n pariwo kiri like kí ló dé táwọn Israeli ń ṣe báyìí kí ló dé táwọn ń ṣe kìnnìkan àwọn Pakistan àbí kí lórúkọ wọn yẹn àwọn Palestine àwọn náà nílẹ̀ níbo ni Palestine ti nílẹ̀ níbo ni wọ́n ti nílẹ̀ ọmọ ìyá kan náà làwọn pípù yẹn ọmọ bàbá kan náà ni wọ́n uncle àwọn Muslim ní Isaac uncle àwọn Jew àti Christian ní Ishmael great grandfather wọn òun ni Abraham so kí ló dé tí wọn lè bára wọn gbé kí ló dé tí nǹkan kan máa sọ pé òun fẹ́ máa support Palestine pẹ̀lú nǹkan tó ń ṣe yẹn ẹ gbọ́ history ìlú yẹn ni ẹ gbọ́ pé àwọn Palestine náà kọ́ Muhammad ló dé tó lé gbogbo àwọn tí bàbá ẹ̀ gan wọn ó bá àwọn people yẹn ní ìlú yẹn ni àwọn tó jọ dá ìlú tó jọ pa àgọ́dọ́ ìwọ́dẹ̀ dé ó gbé ẹ̀sìn tiẹ̀ wá wọ́n láwọn ò ní follow ẹ ó ní they must by force follow ẹ ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní pa wọ́n ó dẹ̀ impose ẹ̀sìn ẹ àwọn èyí tí ò fẹ́ gba ẹ̀sìn ó pa wọ́n àwọn èyí tó gba ẹ̀sìn ó gba treasure wọn ó gba ó tún wá pààlà that tí ọmọ mùsùlùmí kan bá ń bọ̀ báyìí o tíjù bá ń fèsì ẹ̀ tó ń bọ̀ wọ́n gbọ́dọ̀ fọ́ọ̀sì jù yẹn kó lọ gba bòmíì ni ó fún wọn ní irú kọ́lọ̀ aṣọ tó máa lò gbogbo ọkùnrin wọ́n lo belt láti fi mọ̀ pé ẹrú làwọn eléyìí ó dẹ̀ bá wọn lù ní wọ́n ti ń gbé ìlú ẹ̀kọ́ tó bí ẹ ó lé wọn lọ you send them away àwọn dẹ̀ ṣe ọ̀rọ̀ wọn ní ọ̀rọ̀ àgbò tó fẹ̀yìn rí lọ tó lọ mú agbára wá wọ́n dẹ̀ padà wá gba nǹkan yẹn so kí ni fault àwọn Júù ẹ yẹ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà náà ọmọ bàbá làwọn people yìí àti Palestine àti Israel the same Abraham ló òun ni progenitor wọn Abraham ni progenitor wọn a lè put ẹ bẹ́ẹ̀ so if they cannot live together kí ni business tiwa I am saying it because of somebody that sent me message in you on Facebook Messenger. That is why I'm saying what I am saying. Iti mo nso nsin. Wípé alábòsí lèmi. Èmi support Israel. Ṣé nínú ọkàn mi kẹ́mi wá fi ìgbésí ayé tèmi búra tèmi tó bá yẹ pé kò ń ṣe 19 something ni wọ́n go àwọn. Ta ló ń bá yín sọ̀rọ̀ 1920 something. Ta ló bá yín sọ̀rọ̀ 1967, ta ló bá yín sọ̀rọ̀ 1949, ta ló ń sọ̀rọ̀ yẹn. We are talking about Muhammad time.
We are talking about a 610 AD. Òun là ń sọ 610 AD là ń sọ rẹ̀. Oró tí wọ́n dá àwọn people yìí làwọn náà ń dá wọn padà. And to be sincere, ìran Júù wọn pọ̀. So ìgbà tó bá lọ pa 2,000 people nínú ìran tí ò pọ̀ mọ́, what are you expecting? Kó má pa yín run. Ó lọ pa 2,000 people nínú ìran tí ó ti wà limited, tí wọ́n ti wà tí wọ́n pọ̀ mọ́ ní ilé ayé. Ìwọ wá lọ pa 2,000 nú wọn. Kí lẹ wá expect pé kán ṣe? Kán máa bẹ àwọn Palestine àbí? Ẹ ń gbé fídíò kiri bí wọ́n ṣe ń pa àwọn ọmọdé. Ṣé àwọn tí wọ́n pa ní ibi tí wọ́n ti lọ ju kíní sí wọn yẹn, ṣé kò sọmọdé láàrin wọn? Kò sóbìnrin láàrin wọn, kò sáboyún ńbẹ̀. Kò sáboyún ńbẹ̀. And pẹ̀lú nǹkan tí wọ́n dẹ̀ ń ṣe yìí, ẹ ti rí ọmọ ọ̀gá àwọn Hamas tó jáde tó sọ pé ẹ̀sìn burúkú ni ẹ̀sìn mùsùlùmí yẹn. Ṣé bí àwọn Christians ti ń bá àwọn Palestine yẹn gbé tipẹ́tipẹ́? Ṣebí wọ́n ti jọ ń gbé papọ̀. Kí ló dé tó wá all of a sudden tí Hamas lọ ń ju bọ́ǹbù sáwọn èèyàn? Kí ló dé? Ẹgbẹ́ ẹ̀sìn òṣìwá, ẹ change orúkọ, ẹ change dressing, ẹ change everything. Tí Yorùbá ti ń ṣe òun lẹ ti change. Ẹ máa kówó, ẹ lọ máa fi ra jàlámíà lọ́dọ̀ wọn. Ẹ ní fẹ́ ra èyí tí wọ́n rán Nàìjíríà o. Ẹ lọ sí Saudi, ẹ lọ fi Arab country, any Arab country, kó bá ìbá ti ẹ̀jẹ̀ Turkey, especially Turkey yẹn. Tó dẹ̀ pé àwọn ti Turkey gan, wọn jí sọ̀rọ̀ Saudi. Ẹ lọ kó gbogbo àwọn jàlámíà tó wà ń bẹ̀. Ẹ mọ̀ pé ẹ̀ ń kóṣẹ́ jáde ni. Ẹ máa pariwo ìjọba. Ẹ mọ̀ pé nǹkan lẹ́ ń ba life àwọn èèyàn jẹ́ ni. Ẹ dẹ̀ máa pariwo ìjọba. Ẹ máa fẹ́ràn ara àta, ẹ lè fẹ́ràn ara yín. Tẹ́ bá fẹ́ràn ara yín ni, kò yẹ káwọn èèyàn máa bẹ̀bẹ̀ fún Tani Olohun kan tó gbé jáde náà. Ó ti di ẹ̀mélòó ni Kola Olotu ti sọ̀rọ̀ fún Tani Olohun. Ó di ẹ̀mélòó. Ó yẹ kó champion bí wọ́n ṣe máa gbé Tani Olohun jáde ni. Pé kó máa jẹ́ kó máa sọ kùtùkùtù ọba ògbò. Ọ̀sán gangan ọba Mákì. You cannot erase it. Ìlàjẹ ìsìn odùn Ifá. You cannot erase it. We are the indigenous people in that part of the world. Do you understand? Tó dẹ̀ afẹ́ lọ́dẹ kẹ́mẹ̀tì ni. Afẹ́ lọ́dẹ kẹ́mẹ̀tì ni. Àwa là ń pàṣẹ fún wọn. That is why up to tomorrow, if you still get to that Egypt, that Kemet, ẹ ṣì máa gbọ́ àwọn èdè kan tí wọ́n ń sọ tó dẹ̀ jọ tìlàjẹ. We are the indigenous people. So ẹ má instigate anything against the tribe yẹn. Ẹ má instigate anything against the tribe yẹn. Bàbá yẹn ti lówó tiẹ̀ kó tó di pé wọ́n wá sọ pé àwọn ń ṣe, even in that Yoruba land gan sef. Mo fẹ́ sọ pé ọ̀dọ̀ wa yẹn ni òun ni epo pọ̀ jù sí. Tá bá ti kúrò ní Ìṣẹ̀kírì. And Ìṣẹ̀kírì and Ìlàjẹ people, they are cousins. Ìṣẹ̀kírì and Ìlàjẹ, they are cousins. Ṣé torí pé òyìnbó dé tóyìnbó kàn pa everything jẹ́ fún everybody. Tóyìnbó gbé àwọn tí ó yẹ kán gbé sí orúpò, tó ń gbé wọn sórúpò. Tó ń gbé wọn sórí àga. Even gan tí àwọn kan bá ń ṣe nǹkan, the moment I see somebody from Ondo State ńbẹ̀ báyìí, ẹ rí continents wọn á yàtọ̀ ni. Ògún is from Ondo State. Ọbàtálá is from Ondo State. Kò yé yín? Ṣàngó, the first Ṣàngó is from Ondo State. Mi ò sọ Ṣàngó tí Enupa, I'm not talking about that one. That one has its own name. Ó kàn lo Ṣàngó as a nickname ni. But tá bá ń ṣe kan ní Nàìjíríà yẹn, ẹ wò náà nínú gbogbo ilẹ̀ Yorùbá yẹn, Ondo yẹn ni ò develop that much. But ibẹ̀ let's read most of the things. Aside Lagos tó jẹ́, commercial hub, Ondo, then, òun ni
many nǹkan àlùmọ́nì tó kún sí. But torí pé racism tribalism tẹ́ ń ṣe wọ ẹ máa ṣe fáwọn ará Ondo state. That is why Ondo state is how it is. Ẹ má jẹ́ kí èèyàn sọ̀rọ̀ tí èèyàn ò fẹ́ sọ o. Ẹ má jẹ́ kí èèyàn sọ̀rọ̀ tí èèyàn ò fẹ́ sọ. Do you understand? Tí ẹ̀sìn yín tí kò bá fún yín ní ìfọ̀kànbalẹ̀, that is nobody's business. Wọ́n ò force yín kẹ́ ṣe. Wọ́n ò force yín kẹ́ ṣe. Àṣírí títú wípé pé irọ́ ni gbogbo nǹkan tó wà nínú Quran yẹn pé nǹkan tí pé Quran jí Muhammad gan jí àwọn ní Quran yẹn wọ́n jí àwọn kan wọ́n jí àwọn Greek wọ́n jí wọn kọ̀ọ̀kan ni. Gbogbo nǹkan tó wà nínú Quran yín ẹ copy ẹ̀, Greekish something ni. Adẹ̀ lè sọ pé even this gbogbo Abrahamic religion yẹn wọ́n copy Greek ní adẹ̀ mọ̀ pé àwọn Greek wọ́n ti sọ wípé their pantheons came from Africa. Gbogbo experience tán ní gbogbo god wọn gbogbo lórí wọn Kemet ló ti wá. Ayé Akhenaten tí wọ́n Akhenaten tí wọ́n pè ní Akhenaten. Tẹ́ bá rí sí àwọn òyìnbó gan fẹ́ máa erase Akhenaten yẹn kúrò nínú gbogbo àwọn gods Kemet. Ayé ìgbà yẹn ayé tiẹ̀ òun làwọn òyìnbó àwọn Greek tí wọ́n wọ Kemet ayé ìgbà yẹn ló teach wọn ní gbogbo nǹkan tí wọ́n ṣe tí wọ́n mọ̀ lénìí. Òun ló teach wọn. Òun àti Amun òun ló teach wọn ní gbogbo nǹkan tó mọ̀. Ìlàjẹ làwọn people yẹn mo lè fi gbogbo ẹnu sọ. Ìlàjẹ làwọn people yẹn. So don't come and be disrespecting us. Don't come and be disrespecting us. We will not take that from you. The tomo Igbo. Tomo Igbo. Kì í ṣe Igbo kì í ṣe àwa. Àwọn Igbo nìkan lọ wá, identity wọn tó sọnù. Because you will know. Ipe kò sí bí a ṣe lè tomo Igbo. Because the letter I and the letter U wọn kì í ṣe ẹgbẹ́. Àwọn wo nìyẹn? Mo ń bọ̀. Okay, hello to you. All this years, all this years, I don't give. Hello. Hi. Hi, you okay? Parcel. Yeah, a week now. It's about a week now. You didn't come to collect it. Oh yes. Thank you. Okay. Thank Yeah. you. It's 1 week now here. Oh, thank you. Yeah, you're Thank you. welcome. Ciao, bye. Àwọn ọ̀bọ. Mo bá wọn gba àwọn pákẹ́ẹ̀tì kan lẹ̀ ní for more than a week. Wọ́n expect kí n wá. Àwọn paki. So what am I saying? So ẹ má fi nǹkan yẹn ẹ má fi wá máa pretend bí pé ẹ ń praise Olúgbòní ẹ praise ẹ praise ẹ. No ẹ praise ẹ. Ẹ fẹ́ humiliate ẹ ni. Kò dẹ̀ ṣe nǹkan kan fún yín. Kò ṣe nǹkan kan fún yín. He is one king that does not talk anyhow. He is one king that does not go everywhere anyhow. Kò yé yín? So, plans yín tẹ́ bá ń plan. Ẹ káàbọ̀ Mr. Ajibowo. Plans yín tẹ́ bá plan. Ẹ shove it. Ẹ shove it. Ẹ shove it for real. So, video tí mo tẹ́ fẹ́ gbé wá gangan. Mo ti sọ̀rọ̀ almost 40 minutes on this stupid man. Show tí mo fẹ́ gbé wá gangan. Ṣé rí bí wọ́n bí olórí ẹbí Tani Olohun ṣe wá sọ̀rọ̀. Ẹ má yẹ kó jọ yín lójú. Àti ṣe ṣóyìn àti ṣe lọ but ẹ má yẹ kó jọ yín lójú. Ó ti nǹkan tó ń ṣe fún Tani Olohun ń sìn. Wọ́n ń ṣe fún ara wọn. Even those that are still in that their religion wọ́n ń ṣe fúnra wọn. Wọ́n ń ṣe fúnra wọn.
ìgbà tí wọ́n mú Mani Adégúnwà yẹn ó ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ ó ní condition tán fún òun kó tó di pé wọ́n máa yọ okùn lọ́rùn òun condition tóun ò lè meet ni ẹni tó bá dẹ̀ ti ń fúnyàn ní condition tí yàn ò lè meet ẹ ti rí pé ẹni ègbé ẹni àṣetánì nírú ẹni yẹn ni mo ṣe sọ somebody was like accusing mi pé mo sọ pé àwọn Yorùbá tó bá ti fẹ́ ṣorí burúkú tí n bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ kò ń ṣe pé Yorùbá per se àwọn ará Ìlọrin yẹn ni mò ń refer sí àwọn alákatakítí inú wọn kò ń ṣe a mọ̀ pé gbogbo ìlú náà kan ló máa ṣe wèrè àwọn alákatakítí inú wọn yẹn ni mò ń refer sí àṣẹ wípé Yorùbá nǹkan kan ẹ̀dẹ̀ ti rí náà wípé those people wọn kì í ṣe ara wa wọn kì í ṣe they are trying so hard to want to call us Yoruba Fulani. They are trying so hard to want to change our identity. They are trying so hard to want to change how we live, how we used to live. They are trying to change who we are. Àwọn Igbo ń ṣe tí wọ́n fẹ́ gba identity wa. Àwọn ará tí Alimi yìí wọ́n ti ẹ̀ fẹ́ kí a mọ identity wa at all wọ́n fẹ́ kó parun ni mò ń sọ̀rọ̀ kan lọ kó tó di pé neighbor mi wá kanlẹ̀kùn ṣe rí bàbá Ọọ̀ni of Ifẹ̀ wọ́n ṣe mistake kan and all the others ó ti tó time tí gbogbo wọn máa kóra wọn pọ̀ tó ń dẹ̀ máa sọ òótọ́ tó máa sọ ojú abẹ níkò kán má care ẹni tí ẹni tí ó máa hot kó hot wọn for 10 years after that nǹkan máa wà right Igbo wọn tán mọ́ Ugbo Ọọ̀ni should stop making that mistake because àwọn èèyàn kan ti ń sọ pé could it be that wọ́n fún kábíyèsí yẹn lówó ni because ó fẹ́ máa jọ́ because mi ò mọ̀ why tí a whole first class ọba ṣe máa gbàbọ̀dè fún Yorùbá bí wọ́n ṣe sọ ńgbà kan nìyẹn wípé tó mọ̀ mẹ́kọ́ lè jẹ́ pé wọ́n wá ń di gbogbo kùtùkùtù ọgbọ̀ ìwúrọ̀ wọ́n lè wá ń di ẹ̀ ẹ má bà ilẹ̀ Yorùbá jẹ́ ẹ má bà ilẹ̀ Yorùbá jẹ́ ẹ má kógun wọ ilẹ̀ Yorùbá bí wọ́n ṣe sọ ńgbà kan nìyẹn wípé àwọn Ìgbò àwọn ni wọ́n ní ajé o àwọn ṣe kíní kan o níbo ní Ìgbò ṣe ti ní ajé ṣe bí ajé that cowrie inú òkun ni wọ́n ti ń mu inú òkun òun ni wọ́n ti ń drillẹ̀ ó ní òkun ni wọ́n ti ń ni wọ́n ti ń get ẹ̀ inú omi náà ti ń get ẹ̀ ṣé ìran Ìgbò wọ́n mọ̀ ṣé wọ́n tẹ̀ mọ̀ wẹ̀ ni ṣé ìran Ìgbò mọ̀ wẹ̀ ni they cannot swim they have nothing to do with wípé bóyá omi odò òkun àbí ọ̀sà they have nothing they don't know anything about it and the letter U is thousands and thousands of years older than the letter I. The letter U, I repeat, the letter U is thousands and thousands of years older than the letter I. Igbo people have never been Ugbo people. No. Ugbo people are from Ile-Ife. Ile-Ife used to be called Ugbomekun. Do you understand? Ile-Ife used to be called Ugbomekun. Ugbomekun yẹn làwọn náà tún lọ jẹ́ níbi tó wà nsìn tí wọ́n sọ ní Ugbo. They just remove that mekun. Mo sọ fún mo ní ṣé rí gbogbo ilẹ̀ Yíbò yẹn Yorùbá ló ní gbogbo ilẹ̀ Yíbò yẹn Yorùbá ló ní àwọn Urhobo àwọn Isoko àwọn ni wọ́n wà lérí àyẹn they were members of the Yoruba family they were members of the Yoruba family Ìṣẹ̀kírì they were members of the Ìṣẹ̀kírì is even Yorùbá torí mi tán mọ́ Ṣẹ̀kírì mo dẹ̀ mọ̀ pé Yorùbá ni wá kò yé yín sìn. So me, I don't understand why Ọọ̀ni of Ife will be trying to cause katakata. I don't understand it. Èmi ò dẹ̀ fẹ́ sọ̀rọ̀ ọba.
Because when the spirit of Obatala gets into me, I will not know how to control myself. Mi ò fẹ́ máa sọ ọ̀rọ̀ ọba. Mi ò fẹ́ sọ̀rọ̀ sọ́ba kan bí ìgbà tí mò ń sọ̀rọ̀ sí ọmọ lẹ́lẹ̀. That is why I try as much as I could not to, venture into talking about Oba people. But Oni of Ife should not change our history. Oni of Ife should not change our history. The Oba that was there before, kò ṣe yẹn. Kò ṣe ìyẹn. Igbo, ọ̀tọ̀. Ugbo, ọ̀tọ̀. When people like Jaja Washuku, when people like Jaja of Okpobo, who was from Imo State, Jaja of Okpobo was from Imo State. Ìgbà kan òun ni àwọn contract tó ṣe pẹ̀lú àwọn òyìnbó láti ta ilẹ̀ Igbo nígbà yẹn. Ẹ lọ wo àwọn contract yẹn, mo ní document yẹn tẹ́lẹ̀ mi ò mọ ibi tó wà ní, maybe one of these old phones tí mo ní, àbí one of these old SIM card tí mo ní ni. Ẹ lọ wo contract tí Jaja of Okpobo tó ṣe pẹ̀lú àwọn British. There was no mention of Ugbo. There was only Igbo. These people were Igbo. They were Igbo. Letter I was the newest letter nínú Yoruba, vowels. Letter I is one of the newest ní Yoruba vowels. U, O, those are very old vowels. U, O, and A, very old vowels. Ṣé rí àwọn ẹ àti àwọn I, wọ́n new ni. They are new vowels. Àwọn Igbo wọ́n dẹ̀ ní àwọn family wọn ní Equatorial Guinea. Up till tomorrow, when you get to Equatorial Guinea, go and Google and find it out. Wọ́n sì láwọn Igbo ní Equatorial Guinea. Igbo people are Guinean family. They were never Ugbo people. They were never Ugbo. Igbo ni gbogbo bọ́n ṣe àti ayébáyé kó tó even Igbo ni wọ́n ń pè wọ́n. Even ní Papua ní Equatorial Guinea, Igbo ni wọ́n ń pè wọ́n. They are the Guinean family. Níbo ni Ojukwu sá lọ? Nígbà tán kọ́ ní time ogun níbo ló sá lọ? Ṣebí area Guinea kini yẹn ló sá lọ? Níbo ló sá lọ? He went back to his family. So people should not be coming to be changing our identity. They need to stop it. They need to stop changing our identity. We are not Igbo because àti rí àwọn ọmọ Fúlàní kan náà. Àwọn ọmọ Fúlàní Yorùbá Fúlàní òṣì kan náà. Tó máa sọ pé ẹ̀yin ará idiot kan sọ mí báyìí náà pé ẹ̀yin ará Ondo State yẹn ẹ̀yin lẹ́bẹ̀ ẹ tàn mọ́ àwọn Igbo ẹ ṣe kíní kan tàn mọ́ Igbo. Tàn mọ́ Igbo. A ní more Igbo in Lagos State than we have in Ondo State. Does that mean pé àwọn ará Èkó ń sìn wọ́n tàn mọ́ Igbo nìyẹn? Ṣé wọ́n tàn mọ́ Igbo nìyẹn? There is no way tí Igbo fi máa jẹ́ ẹni tó tó yẹ pé àwọn ni wọ́n ní ajé. There is no way. There is no way tán fi lè jẹ́ bẹ́ẹ̀. Ẹni tó bá máa ní ajé ẹni tó ní that inbuilt kíní láti máa diving experience. Àwọn Igbo ò ní. Gbọ́ nínú ìtàn pé àwọn Igbo wọ́n lè máa wọ́n ń wẹ̀. No, gbọ́ nínú ìtàn wọn kì í wẹ̀ wọ́n mọ̀. Àwọn tó tún wẹ̀ làwọn ìjọ people. Àwọn ìjọ ni wọ́n tún mọ̀ wẹ̀. Kò ń ṣe Igbo. Gbogbo ilẹ̀ àwọn Igbo yẹn Yorùbá ló ní. Tó bá yẹ pé Igbo jẹ́ indigenous to that land ni. Kí ló dé tí wọ́n ti tán ṣe wá codify language wọn? Wọn kì í wọṣọ. Ẹ lọ wo similarity wọn with people from Equatorial Guinea. Ẹ lọ wo similarity wọn. Wọ́n jẹ́ èèyàn, wọn kì í wọṣọ. Wọ́n ijó traditional ijó wọn is the same. Ẹ lọ wò wọ́n, ẹ lọ Google wọn. Ẹ lọ wò wọ́n, ẹ lọ Google wọn. Àwọn máa ń jó arò báyìí ni. Àwa máa ń ta ọfà ni.
àwọn máa ń ju arrow ni àwa máa ń ta ọfà ni ní the same thing gbogbo àwọn ọnú àwọn èdè díẹ̀ tó fẹ́ máa jọra yẹn torí pé wọ́n kọ ní ilẹ̀ Yorùbá ni wọ́n kọ ní ilẹ̀ Yorùbá ni kì í ṣe the same thing Igbo ó yàtọ̀ sí Igbo they are not even Igbo wọn kì í ṣe Igbo ẹ wò tẹ́ bá lọ at first they call them ẹ mọ orúkọ wọn at first ẹ lọ Google nǹkan tí mo ń sọ tí ò bá yé yín at first EBOE ni wọ́n ń pera wọn EBOE Ebo ni wọ́n ń pera wọn then they migrated to calling themselves EBOH okay pé EBOH ló kọ́kọ́ bẹ̀rẹ̀ nínú àwọn méjèèjì yẹn nǹkan ṣá ló máa bẹ̀rẹ̀ ṣá from that wọ́n turn ara wọn sí EBO wọ́n wá turn from there wọ́n tún wá turn ara wọn sí IBO kò yé yín wọ́n turn ara wọn sí IBO from IBO ni wọ́n turn ara wọn sí IGBO turn di Igbo tẹ́ bá dẹ̀ lọ wo gbogbo àwọn contract tí àwọn bambala wọn ṣe nígbà táwọn òyìnbó ń colonize ilẹ̀ Nigeria you will not find anything like Igbo. It's either you will see EBOH or you will see IBO. Up till tomorrow, they are still bearing name. You will still see Igbo people bear surname as Ebo. Àti rí wọn bí báyìí EBOH wọ́n ṣì ń bear dollar. Tẹ́ bá lọ sí Equatorial Guinea, you will see the same surname. So we are not the same bí àwọn people yìí. Ẹ má kó wàhálà bá ilẹ̀ Yorùbá. Ẹ̀yin ará Ìlọrin yìí àti ará Yíbò yìí, ẹ̀yin lẹ kòlábò papọ̀ tẹ́ bá ilẹ̀ Yorùbá jẹ́. Ẹ̀yin lẹ kòlábò papọ̀ tẹ́ kóra yín lọ sí Lekki Toll Gate. Ẹ̀yin lẹ kòlábò papọ̀ tẹ́ lọ bà ilé ọba wa jẹ́. Now àwọn Yíbò ìgbà tí wọ́n fi ń ṣe Yorùbá nation yẹn wọ́n ti change orúkọ wọn nísìnyí Ugbo Udu Edu àbí Ugbo Udu àbí ó dàbí Udu ni wọ́n pè. So a máa wá rí first class ọba wa tóun náà you know tó ń peddle that narration ó ń peddle that narration. Ó ń sọ pé àwọn Igbo ni wọ́n ní ajé Idu. Yes, now they call themselves Ugbo Idu. That's what they are calling themselves. First class ọba dẹ̀ ń bá wọn ó dẹ̀ ń bá gbogbo nǹkan yẹn. Àwa dẹ̀ ń sọ pé ká má sọ̀rọ̀ sọ́ba kò sígbà tá à ní sọ̀rọ̀ sọ́ba o honestly because it's getting out of hand. If that king does not know his history, he should stop talking. Tí wọ́n bá mọ history kan yé sọ̀rọ̀. Because already for him sitting down on that throne, it is an abomination because his father still lives. It is an abomination. They should come and tell us the reason his father, you know, is alive and he is being a king. Àwọn àgbààgbà dẹ̀ ń try láti fojú owó nǹkan yẹn. Wọ́n á dẹ̀ máa jáde, á dẹ̀ máa sọ àwọn story tí ó make sense. Ṣé kábíyèsí ti lọ sọ wánkí pẹ̀lú blessing Sunday ni? Because àtìgbà tí yẹn ti lọ ń ju ìdí níwájú ẹ̀ ni mo ti ń wò pé kí ni ìpàdé ọlọ́jà ta sí wín? Why would this guy be doing this in front of our first class ọba? Because ìgbà kan náà ni àwọn Esabod and co tí wọ́n sọ pé nude picture ọba yẹn wà ń ta. Ó dẹ̀ fẹ́ máa look like it is true nísìn. Honestly, ó fẹ́ máa look like it is true. Ó fẹ́ máa look honestly like it is true. Ẹ yé pa ìtàn kítàn. Do you understand? Ẹ ti sanwó fáwọn eléwì kan tí wọ́n ti jáde tán sọ pé ọba ògbó yẹn o màmá ẹ̀ ó bá ìnàkí sùn ní ó ṣe kíní kan eléwì yẹn gbé ewì yẹn síta ń gbà yẹn. But after tẹ́tí ti sọ gbogbo òṣì yẹn tán lẹ́sẹ̀ tí wọ́n accept pé Ilé Ifẹ̀ ni wọ́n ti jáde Ugbo Mẹ́kùn láti jáde Ugbo Mẹ́kùn láti jáde. Ilé Ifẹ̀ was just like a small city, you know, by the side, a small village. Ẹ̀yin lẹ máa put àwọn ọ̀rọ̀ kan tí ò lọ. Ẹ̀dẹ̀ ń fi ba ilẹ̀ Yorùbá jẹ́, ẹ̀dẹ̀ ń change, ẹ̀dẹ̀ ń erase the original identity of our identity.
You are erasing our original identity. For what? For what? Yes, Esabod sọ ipe nude picture ba yẹn wà ńta. Ó sọ. And after seeing what Blessing Sunday did, I want to begin to believe it. I want to begin to believe it. Ṣé wọ́n threaten ní kábíyèsí tó fi máa jáde all the time tó bá máa sọ nǹkan tí ò lọ. Ṣé wọ́n threaten ẹ̀ ni? My friends don't change with that too. Because me, I know they like all this kind of thing. They are coming with another propaganda. They are coming with another propaganda. Kí ni gbogbo yẹn gan? Kí ni gbogbo yẹn? Kí ni gbogbo yẹn pẹ̀lú ẹ̀sìn ẹlẹ́sìn? Tẹ́lẹ̀ wá fi bá ayé tiwa jẹ́. Tí ó bá ń pa àwọn government in Nigeria gan, àti the whole government of Africa, if not that they are stupid. If not that the government of Africa, the African countries, that their government, all of them, they're stupid. How can you allow a religion that we come in, we change the name of your citizen, we come in, we change how you dress, we come in, we change everything about your identity, your name, everything, they change it. And you are there. You are there looking at all this rubbish. We see Saudi people, we see Arab people. When they change into another religion like a Muslim going into Christian, they don't change their names. Why is it that it is us that is changing our names? They came to us, told us that the Nkota wan shepe inkan buruku ni is not good. And they start changing our name. They start changing how we do things. Àwọn idiot tó yẹ pé inferiority complex fẹ́ báyé wọn jẹ́ who don't know who they are. Àwọn náà jáde wọ́n máa torí nǹkan kan tó ń bọ́dà wọn, nǹkan òṣì kan tó ń bọ́dà wọn, á bẹ̀rẹ̀ sí máa pa ìtàn kí tó máa bẹ̀rẹ̀ sí ń sọ ìsọkúsọ. Àti ẹ̀jẹ̀ ẹ̀sìn tó yẹ pé ìfẹ́ ó ní ìfẹ́ nú. Tó bá jẹ́ ẹ̀sìn tó ní ìfẹ́ nú ni, tí ìfẹ́ wà ní, we will understand it. Ẹ̀sìn kò sí ìfẹ́ nú ẹ̀sìn yín now. Kò sí ìfẹ́ nú ẹ̀sìn yín. Kò sí ìfẹ́ nú ẹ̀sìn yín. Gbogbo àwọn Muslim, kí má ṣe sọ pé gbogbo wọn, most of our Muslim tó wà lórí ìkànnì yìí ni wọ́n believe wípé Naira Marley ṣe nǹkan tí wọ́n fi kàn yẹn náà. Majority of them wọ́n believe ẹ̀ wípé ó ṣe. They could not mention the name of Cubana chief priest. Wọ́n lè béèrè question wípé àárín ìgbà tí ọmọ prime boy yìí tó lọ bá Cubana chief priest àbí tó fi kúrò lọ́dọ̀ guy yìí, lọ́dọ̀ boy tó kú yìí àti ìyàwó ẹ̀. Kí ló ṣẹlẹ̀ láàrin yẹn? Ìgbà tí Cubana chief priest lọ bá wọn, kí ló ṣẹlẹ̀ láàrin yẹn? Nobody wanted to ask. Nobody ever wanted to ask that question. Ẹ kàn gbé everything ẹ gbé sórí ọmọ tí yín. Ẹ fẹ́ kàn lynch ẹ̀. Èyí tí ó ń dá Kola Olotu lóhùn yìí náà. Mumu, he just believe wípé bọ̀bọ̀ yẹn, àwọn people yẹn ṣe nǹkan yẹn. Anything tó bá ṣe àti gbé wá báyìí àwọn Yorùbá máa gbà ní tó bá ti wà against wọn. Wọn ní thinking faculty láti fi lè ro nǹkan kan. Now the latest thing tá à ń gbọ́n sí ni wípé Mohbad fún yàn kan lóyún ń ta. Ni ìyàwó ẹ̀ lu ẹni yẹn pa. Mohbad fún èèyàn kan lóyún ń ta. Mohbad nífẹ̀ẹ́ Wùnmí, màá tún debunk yẹn. I don't want to believe that until tí Wùnmí bá fi ẹnu ẹ̀ sọ. Mohbad ní ìfẹ́ Wùnmí like kí ló dé. Mohbad ó ní ìfẹ́ Wùnmí like kí ló dé. Tí Mohbad bá lọ fún èèyàn lóyún ní ìta, tíyàwó ẹ̀ wá mọ̀, Mohbad will not get aggressive. Mohbad will not get aggressive. Tó bá fún yàn lóyún ń ta, èmi ò tí ì gbọ́ the latest èèyàn kankan sọ sí mi létí ni ike wọ́n gbọ́ wọn ní Mohbad gé kíní kan ṣe kíní kan. Tí ó bá yẹ pé tòótọ́ ni, tíyàwó ẹ̀ dẹ̀ wá mọ̀, Number one, kò ń ṣe ìgbà tí wọ́n wá sí show yẹn ni ìyàwó ẹ̀ máa mọ̀. Kò ń ṣe ìgbà tí wọ́n wá sí show yẹn ló máa mọ̀.
á ti mọ̀ kó tó di pé wọ́n wá sí show yẹn, and because of that kò ní tẹ̀lé wá sí show yẹn pẹ̀lú ọmọ. Auntie, ojú mi ti wálẹ̀. No, this is the make person provoke now. wọ́n máa ń provoke èèyàn gan àwọn people yìí. So kò ní tẹ̀lé wá sí show yẹn, kò yé yín sìn. Tó bá yẹ pé tó bá yẹ pé nǹkan tó ṣẹlẹ̀ ni kò ní tẹ̀lé wá sí show yẹn. Wọ́n kò ní jẹ́ and again kò sí bí yàn ṣe máa sọ̀rọ̀ ní ṣojú anybody tí ọkọ àti ìyàwó ń jà àbí èèyàn méjì ń jà ṣá tí ẹ ní gbọ́ tí ẹ ní understanding somehow ni pé this is what they are fighting on. This is what they are fighting on. So gbogbo story tó ń jáde ńsìn pé ó fún yàn kan lóyún ń ta ni ó ṣe kíní kan mi ò fẹ́ believe ẹ̀ until tí n bá gbọ́ lẹ́nu mi. Until tí n bá gbọ́ ní ẹnu mi. So ara rumor táwọn kòbòkòbò máa ń gbé síta ní táwa Yorùbá dẹ̀ gbà pé yes bó ṣe rí nìyẹn, we don't want to say okay, we don't want to believe this until we see it clearly. Àti rí nǹkan yẹn clearly wọ́n ti ń believe àwọn nǹkan tẹ̀ tí ń ṣe show torí show èèyàn kan ni wọ́n send sí mi pé kí n lọ gbọ́. No dẹ̀ rí ìmẹ́lẹ́lẹ̀ pé nonsense lélẹ́yìí. Anything they bring out, we believe it. Anything they bring out, we believe it. We don't have any sense of reasoning. Any sense of reasoning. Why must we depend on somebody like a gist lover tí ò ní ọpọlọ? Gist lover tí ò ní ọpọlọ tó kàn ṣàfẹ́ máa ba èèyàn jẹ́ ni. Tó dẹ́ni tó ní ọpọlọ kò kí ń ṣe every time ló máa ba èèyàn jẹ́. But gist lover, iṣẹ́ ẹ̀ ní pé kó máa ba èèyàn jẹ́. Ẹ ti rí pé kò ní ọpọlọ. He or she is just a bully. He or she is just a bully. Mo sọ fún yín from beginning. Excuse me, wípé ẹ lọ ṣe test àbí ẹ má lọ ṣe test yìí. Mo ní àárín wọn yẹn Ìyábọ̀ Òjó tó ń tó díke gist lover. If not two of them are even under the gist lover. Àwọn orúkọ mẹ́tẹ̀ẹ̀ta yẹn àwọn ni wọ́n sọ, àwọn ni wọ́n gbé sẹ́nu àwọn yẹn pé kàn máa sọ̀rọ̀ DNA àwọn ni. Ẹ rí pé máa nǹkan jáde tó sọ pé èèyàn kan approach òun with is it 5 million naira àbí how many million 2 million naira ó ṣá approach ẹ pẹ̀lú owó ṣá kóun wá purọ́ bọ́n ìyàwó Wùnmí. Àwọn èèyàn jẹ́ kí nǹkan tí bọ̀bọ́ yẹn sọ kó go viral. One person called I think his name is Uche Madubogu. He said it that somebody approached him with money to come and lie against Wunmi. Why are people not talking about that one? Contact baby boy, come be a question lọ́wọ́ ẹ̀. They didn't do it. They didn't do it. Gbogbo àwọn Muslim not believe when Naira Marley was guilty. Gbogbo wọn ni. Ask them to bring one video when Naira Marley was bullying this guy. They cannot find one. But me, I can tell you that it was that guy that bullied Naira Marley. It was that guy that was like, that only this spirit of entitlement that òun nìkan ṣá, òun ní kí Naira Marley kó gbé sórí other people. He had that, ó dàbí ẹni tó ní spirit yẹn. That you found me and you have to continue to be by me. That spirit of entitlement ó wà lára ọmọ yẹn sí Naira Marley. There was no day tí ta rí video pé Naira Marley fi ọwọ́ lù. Òun ló kó thugs lọ sí ọ́fíìsì Naira Marley. Òun tán sọ pé wọ́n bully ló kó thugs lọ sílé àwọn ọmọ tó kàn ṣe high sí Naira Marley. Àwọn tó kó wá gan tí wọ́n lè kí Naira Marley á gbọ́ lẹ́nu Naira Marley now. Why are we not believing that? Why are we not believing that? But anything that is against Naira Marley is what we all want to talk about. Àwọn wèrè Muslim yìí, wọ́n dẹ̀ mọ̀ wípé ọmọ Mùsùlùmí lọmọ yìí. Wọ́n mọ̀, wọ́n support ẹ̀. Wọ́n believe immediately. After everything, don't come, they calm down. Now in this old gbẹ̀gbọ́n
come and begin to talk say ó fẹ́ gbé kinní kan sí ọrùn Naira Marley ó fi kó ẹ̀kọ́ Naira Marley kùtùkùtù ọba òwúrọ̀ kinní kan ọba gbogbo rubbish talk. When the guy needed, support, when he needed support from the scratch, why did you not render that support? You see the fair maso. Nífẹ̀ẹ́ ara yín kẹ́ kó ṣì lọ. Ẹ kó ṣì lọ ẹ̀yin Mùsùlùmí yẹn. Ẹ kó ṣì lọ. Mo sọ fún yín lánàá mo ní ẹ̀sìn yín ẹ̀sìn burúkú ẹ̀sìn játijàti tí ò sí fẹ́nu ẹ̀ yìí. A máa parun, a máa pa náà ẹ̀sìn wèrè yín a máa parun. A máa parun àtìgbà tí Nàìjíríà ti ní problem tí Yorùbá ti ní problem nílẹ̀ Nàìjíríà yẹn. A rí àwọn Palestine kankan wá sọ pé àwọn fẹ́ go on protest fún yín. Ẹ̀yin lẹ ń go on protest all the time fáwọn tí wọ́n ti rí yín bí èèyàn. Ẹ lọ bọ́n ṣe ń lo àwọn ọmọ yín nílẹ̀ Lárúbáwá. Iṣẹ́ táwọn ọmọ yẹn máa ṣe nílẹ̀ Lárúbáwá Ràkúnmí gan ò lè ṣe wọn lè gbé fún Ràkúnmí wọn. You are always supporting what you are not supposed to support. Always support. What is your business? Ìkan kọ́ síta mi ti rántí nǹkan tí wèrè yẹn kan mo bá bèrè lọ́wọ́ ẹ̀ pé what is your problem? Kí ni problem ẹ pẹ̀lú Allah? Ṣé àràbó ni wọ ni? Kí ló kàn ẹ́? Kí ló kàn ẹ́? Tí mi ò bá lè bá ọmọ bàbá mi gbé. Tí mi ò bá lè bá ọmọ bàbá mi gbé. Problem mi tèmi nìyẹn. Ẹ lè fault àwọn Jews fún nǹkan tó ń ṣe yẹn. Ẹ lè fault wọn. Oró àkọ́dá ni kò dàbí àdágbẹ̀yìn. Àwọn náà ti lé àwọn Júù yẹn dànù nígbà ayé Mohammed wọ́n lé wọn dànù. And now àwọn Júù yẹn wọ́n ti mú agbára wá. Wọ́n fẹ́ lé àwọn Àràbò yẹn àwọn Àràbò yẹn gbẹ̀yìn dànù. Ó dàbí nǹkan tẹ́ ń ṣe nísìnyí ní Ìlọrin yẹn. Nǹkan tẹ́ ń ṣe nísìnyí Ìlọrin tí ẹ fi pé bóyá ẹ craze. Tá bá máa lé yín dànù ṣé mo ẹ ti pa àwọn a lot of people Àfọ̀njá ni o àwọn ancestors wa yẹn because they are our ancestors ẹ ti pa gbogbo wọn tá bá máa bò yín ìsídà ká bò yín bí èrà àbí ká bò yín bí oyin àbí ká bò yín bí ìdun tá bá máa gba ilẹ̀ yẹn padà ó máa bloody gan. Ó máa bloody gan. Wọ́n jà nílé kejì ṣe wá kàn yín. Ẹ ti ń jáde idiot mufti yẹn. Ó ti ń jáde ó ti ń pariwo àwọn fẹ́ ṣe kíní kan àwọn fẹ́ ṣe kíní. Táwọn Christians yẹn tó wá pé orí wọn ò pé bíi ti yín ni. Ṣé bí àwọn náà máa support Jew? Ṣé bí àwọn náà máa support? Àbẹ́ ẹ mọ̀ pé Jerusalem làwọn náà ti lọ ń forí gbági. Ẹ mọ̀ pé Jerusalem bẹ́ẹ̀ yín ṣe ń lọ sí Mecca lọ ń fi òkúta lu òkúta forí gbá òkúta. Báwọn náà ṣe ń ṣe ní Jerusalem nìyẹn. Wọ́n kò ṣe Vatican náà ń lọ ni. No, they go to Jerusalem. So ká ní pé orí tí wọn ò pé bíi ti yín ni kàn jáde káwọn náà bẹ̀rẹ̀ sí ní protest. Ṣé kò ní dá wàhálà lẹ́lẹ̀ Yorùbá? Ẹ máa pretend bíi pé ẹ nífẹ̀ẹ́. Tẹ́ bá nífẹ̀ẹ́ ara yín ni Tani Ọlọ́run á ti kúrò ńbẹ̀. Tẹ́ bá nífẹ̀ẹ́ ara yín ni ẹ ní àwọn Yíbò àwọn olórí ibú yìí wọn ní máa pariwo Naira Marley àti Sam Larry kẹ́yìn náà máa bá wọn pariwo Naira Marley àti Sam Larry ẹ nífẹ̀ẹ́ ara yín ẹ ní ìfẹ́ ara yín ara ìfẹ́ yín tí ẹ ní síra yín òun náà la fẹ́ ṣó yín yìí ẹgbọ́n nǹkan tí eléyìí sọ ẹ nífẹ̀ẹ́ ara yín o kẹ́ stop àti máa sọ̀rọ̀ pé ìfẹ́ ni Islam ìfẹ́ ò kìí ṣe Islam rubbish gidi ni ẹ̀sìn wèrè yín yẹn. Ó ṣe mí rí. Ẹ ó ló ṣòun rí. Ẹ máa gbọ́ ọ̀tẹ́ ìgbọ́lálẹ̀ yìí. Orí lẹ́nu ẹ̀ máa gbọ́lálẹ̀. Náà àwọn Akọ́ládé àbí Olúkádé ni ìrántí bá kọ́ bá mi ìrún nílọrin. Wọ́n yẹn bá tọ́ fún mítìn. Olúkádé. Wọ́n yẹn bá tọ́ fún mítìn. Wọ́n ìgbẹ́ tó ìwé òkè mítìn yẹn bíi 10 láàárọ̀ ni. I left Lagos 3 a.m. Mo ní máa ń tọ̀rọ̀ sí lọ́rin nìyẹn o níbo pílọ̀tì yẹn Ọlọ́run ló lè ní mi wàláì 3 a.m. náà kó 3 a.m. Abanílọrin ní 9 àbíká nílọrin 10. Mo ṣe fọ́dún méjì nìyẹn o tó 2019 yẹn. Mo yẹ fọ́dún méjì ọdún méjì gbàgbọ́n fẹ̀rẹ̀ bẹ́ẹ̀. Mo máa ń lọ ní pé nígbà tí wọ́n á dé
weekend wọ́n ní ìrọ̀lẹ́ ní meeting wọ́n ní ìrọ̀lẹ́kẹ̀ no problem lọ bá bàbá àbúṣẹ́rì ọlọ́wà ìdá fún bàbá ọ̀dọ́ ọmọ oṣù títí ní àwọn àgbàyà ń ṣeré before gbogbo before àlọ́ rẹ̀ ká lọ jà sí rẹ̀ àkásìtàn àtúndúródúró pàtó di 6:15 ọwọ́ àmísì yẹn wọ́n sì di dọ́kítọ̀ ni wọ́n gbà yẹn àwọn nìkan mo dáwọ̀ mísì yẹn ìwé ìlẹ̀ mọ́ tẹ́lẹ̀ máa ń gbé kọ́ ni àwọn ní èmi ìfọwọ́sọ kakuri àdókòtà kakuri wọn ní ẹ̀rọ àṣà ìpẹ̀lẹ́ sàyà kira àwọn àmísì àwọn 15 àmísì ǹjẹ́ kí ìṣòro ẹ̀dí ká ṣètò ọ̀rọ̀ àwọn ẹ̀mẹ́jì náà wá wọ́n ní ó ṣe mísì ń bò míì ó lè fẹ́ dìjà jọ́nà lọ́hùn bá a ṣe wá dé wọ́n ìjọba ní terms of settlement àwọn rèé wọ́n ṣe nà sí mi nìyẹn gbága ẹja terms of settlement wọn ẹ bá wọ́n fọ́tò wa mi ìyẹn ò nídìí kíkà rẹpẹtẹ ẹgbẹ́ wọlé first one on the terms and conditions of settlement out of court in the case of Alhaji Yusuf Adepoju versus Mr. Wọ́n máa ń lo Mr. Femi nìyẹn o wọ́n ń lo Mr. Femi ẹni mo kéde wọn pè mí sí Mr. ni kó àwọn ẹlẹ́yà jù fún mi wá Mr. ni kèrè ní mímí ìsinmi Mr. Jamiu Adegunwa òun lè wò yìí mi níta nítorí àmì yẹn ò ní mímí púpọ̀ bá ń gbé page 2 gọ́gọ́ wá page 2 gọ́gọ́ ní ọ̀rẹ́ sọ wà page 2 wà mú page 2 wà. Kẹ́lẹ̀ rí we demand as follows. Ẹni pé mo ní ẹni tí ó ń sọ̀rọ̀ yẹn wọ́n ti pọ́kẹ̀tì ẹ̀. Wọ́n fẹ́ pọ́kẹ̀tì èmi náà kò easy fún wọn ni. Ẹgbẹ́ pọ́kẹ̀tì mi bí náà ẹ máa kà á jáde fún yín. Ẹgbẹ́ kejì wà number 2 ẹ̀fẹ́ lóye lẹ̀. Eléyìí ẹ bá ń pẹ́ ìwé ìwé rẹ̀ ẹ wo we after 14 paragraph of ọ̀rọ̀ ìgbà tí wọ́n paragraph 15 wọ́n ní we therefore need evidence for all these foregoing allegation of Mr. Ono nìyẹn orí Mr. Mr. Jamiu Adegunwa, and if he has no evidence to prove the same, we need therefore evidence for all foregoing allegation in the 14th allegation of Mr. Jamiu Adegunwa, and if he has no evidence or proof same, we demand as follows. Gbogbo táwọn sọ sókè yẹn o tí ìbàdàn ìwọ o gbogbo ẹ̀pá tẹ̀lé rí wa lẹ̀ wọ́n mi ìfẹ́ sí ìní mi ìfẹ́ ṣe kéèsì ṣé àgbàlá gbẹ́rì ti 2.9 yẹn ni ṣé ọ̀gbẹ́ pọ́ọ̀tù ẹ̀ jáde ni ṣé àgbọ̀ ọdí òní mo bí nídìí ẹ̀. Now wọ́n lọ ní pé wọ́n ní 1 retraction of all allegations one by one. Kí retract allegation yẹn one by ẹgbẹ́ wà lórí retractor. Wọ́n tún fi bú mi. Mo á sọ reason behind my retraction. Ìyẹn ló yẹ kí gbogbo retractor yẹn stop. Okay, you are watching. I'm just sending it. Wọ́n fi bú yìí. Iye ìmọ̀tẹ́ ìbába kìíní yìí o. Àló ṣe mí rí. Ó ṣe mí rí. Number 2, a letter on his personal letterhead. Ṣé wọ́n letterhead di tèmi? Tó kọjá àdúrà sí lórí, no problem. And another one on the letterhead of Reseller to Act. Ẹ̀yin tẹ́ bá wà níbi tí mo bá ń send sí ẹ má bínú o. No kàn gbọ́dọ̀ send ni o. Different allegations. Àwọn èèyàn ní sọ pé. The letter must contain an undertaking not
to ever abuse and I go. So this is not right, and I tell you what you and I go pocketing and I go. The letter must contain an undertaking not to ever abuse, insult, and or defame the personality of Malam Isuwadepoju, Akadib, and our members, and the entire Muslims. Remember? And the entire Muslims. Àwọn ará wọn nìyẹn o, wọ́n ṣe yẹn fún o. Àwọn ará wọn nìyẹn o. Either on social media or any indoor or public gathering lectures, the letter must be duly signed and stamped by General Adegua personally. Number 3, condition 3. The letter mentioned in paragraph 2 above shall be published on the following papers. Ẹ máa gbọ́ o. Mo fẹ́ kó sọ̀rọ̀ kan kémi tó wá sọ̀rọ̀ ni o. On the following papers. 1, the Punch. Ṣé nítorí kí n ṣe yìí? Ibi tó ń kí n ṣe sí 504,000 lọ́ngàngà yẹn. Ìfẹ́ yọ ọkàn ni o. National Day o. Punch, Nigerian Tribune, The Nation, The Guardian, The Sun, Premium Times. Ìyẹn ni ti ìrọ̀lẹ́ ńgbà yẹn. Nítorí kì í ṣe nìyẹn o. Á sì gbọ́ tán o. Kọ̀díyàn tó gbé mi kọ́ o. To set out of court. Mi ò mọ̀ sí ẹ̀sẹ̀ ọlọ́dà tó máa gbé mi ò mọ̀ tèmi lèmi ń sọ o. Mr. Jamiu must attend a special meeting. Ìyẹn ni aláyìí tó ń lọ tó ń fi sábẹ́ àti lójú. Ẹyẹ ṣọmọláwé yárí. Ṣọlọ́wọ́ ẹ̀rọ ìkùn tó ṣe mi máa ṣe nìyẹn ń gbà yẹn. Ẹ máa gbọ́ o. Allah akbar. Mr. Jamiu must attend a special meeting to be convened by the Academy and Malasha Adepoju at a designated place in the southwest Nigeria, where Mr. Jamiu Adegua will publicly retract all these allegations one by one. Just fún àfáà yín nìyẹn. Oyè yín náà ọ̀rẹ́ ìsọ̀rọ̀ ló ń gbà náà nìyẹn o. Àsìkò yìí ṣe tuntun. Gbèsè lọ́dà náà lọ́wọ́ agbófin náà nìyẹn. Get ó nọ́mà náà ṣé sí ọ̀rẹ́ mi ní ẹ̀ kó ṣe tuntun ó sì mí rí mi. Now ẹ máa gbọ́ number 5 ṣẹ́jọ́ èmi rè ìṣẹ́jọ́ kí wọ́n máa ṣẹ́jọ́ èmi wá ìṣẹ́jọ́. Number 5 Mr. Jamiu Adegua number 6 yìí sì yẹn number 5 4 nìyẹn. Mr. Jamiu Adegua must therefore after the proposed meeting return to his Facebook platform to publicly retract lẹ́gbẹ̀ẹ́ tí mo ti wọ́n ṣe. Màá wá sọ̀rọ̀ màá tún wá bí màá tún èsì wá padà. Lẹ́yìn mo ṣe gbòòrò fún wọn ní o ṣe ní tèmi wọ́n lè tún ju ti àfáà yẹn gan lọ. When Mr. Jamiu Adegua must, after proposed meeting, return to his Facebook platform to publicly retract the allegation one by one. After which we post it on YouTube. Okay, he posted on YouTube and Facebook with the following condition. Àwọn ará wọn nìyẹn o. Àwọn ará wọn nìyẹn o. Kẹ́ mọ́ pọ́n ṣe wíkẹ́ẹ̀dì tó. Wọ́n dẹ̀ máa sọ pé ẹ̀sìn àlàáfíà. Wọ́n fẹ́ máa prógrámù ìranù. The video must not have copyright. Kàdí ṣèṣe àwọn lè download ẹ̀ káwọn kò sí nǹkan míì bá a bá ṣe fẹ́ ìgbọ̀nà report àwọn. And must be made to be accessible to Academy for further broadcasts on all social media platforms. Kàwọn lè lò ó bó ṣe wà wọ́n.
Video. What I miss anything more, Number 3, B. It must be at least, it must be on the Salad to Art and Mr. John Facebook and YouTube channel for minimum of 6 months. Bully. For 6 months. Bully. Ó wá ń yà yín lẹ́nu pé wọ́n ṣe irú ẹ̀ sí Canelo. The visual of the video must be clear. Bẹ́ẹ̀ lọ ya kámẹ́rà nìyẹn. Ẹgbẹ́ kákọ̀ọ́lá àti ìrírí kákọ̀ọ́lá ni. Must be clear and audible enough. O gbọ́dọ̀ clear gan. Bẹ́ẹ̀ lọ ya audio. Àfi bí Ọlọ́run. When the audio must be Àfi bí Ọlọ́run. Highly digital. Ọ̀nà tó gbé fún settlement ìròyìn ní 2019 to crown it all. Ẹ̀yin náà bá gbogbo ní number 6. Ọ̀hádéládé. Ẹ̀bá fàníyàn yẹn tẹ̀ ní lọ́ọ̀kì lọ́dọ̀ tí wọ́n èmi ò ní lọ́ọ̀kì. Èmo foríkò tó pọ̀ jù. The sum of 10 million naira must be paid by Mr. Adegua to Akadip and 20 million kan yẹn wáyé yẹn. Ẹ máa gbọ́ kò yé mi o. The sum of 10 million naira must be paid by Mr. Adegua to Akadip and to Malam Adepoju as compensation and or so damages. Can you imagine? And that's my lord. Kọ̀níyàn tèmi nìyẹn o. Ṣé ti gbọ́? That is Muslim to Muslim. Ó wá ń yà yín lẹ́nu pé wọ́n fún Tani Ọlọ́run ní gbogbo nǹkan tó condition tó fún yẹn. Ó ń yà yín lẹ́nu. Muslim sí Muslim nìyẹn. Adégúnwà tó Adépọ̀jù nìyẹn. Adépọ̀jù tó Adégúnwà nìyẹn. Àwọn condition tó fún yẹn nígbà tí wọ́n ní problem. And the same style of ìbanu lórúkọ jẹ́ tó fi ń ba àwọn Christians lórúkọ jẹ́ tí wọ́n fi ń bo oníṣẹ̀ṣe lórúkọ jẹ́ the same style àwọn méjèèjì yẹn ń lò. Wọ́n kàn jọ ní a little problem. Ẹ wo condition tó fún. Báwo lẹni yìí ṣe fẹ́ follow bó ṣe fẹ́ win ní condition yẹn. So ẹ má yẹ kó yà yín lẹ́nu tí wọ́n bá fún Tani Ọlọ́run ní irú condition tó fún Tani Ọlọ́run yẹn. Ẹ má kó yà yín lẹ́nu. That is who they are. Bullies. Dictators. Nǹkan tí Àánú ọmọbìnrin tó ń fẹ́ yẹn, Àánú ẹ̀ ń ṣe mí in advance. Àánú ẹ̀ ń ṣe mí in advance. She's going to come out depressed. Èèyàn ò kí ń fẹ́ irú ọkùnrin yẹn kó believe pé òun lè máa béèrè fún freedom kan àbí nǹkan kan. Give them 5 years. Gbogbo ìka yẹn, each year. Give them 5 years. Give them 5 years. Ẹ̀sìn yín kò ní anything tí wọ́n pè ní love. Kò ní nǹkan kan tí wọ́n pè ní love. Ìgbà tẹ́yìn gbọ́ condition yìí, irú eléyìí tó ń Yasser Arafat of aráàlú wo ni? Ṣé Ìbàdàn ni? Yasser Arafat of Nigeria. Or Yasser Arafat of Yoruba land. Irú eléyìí ń bó ló ti fẹ́ rí gbogbo nǹkan tí Adépọ̀jù kà fún yẹn ń bó ló ti fẹ́ rí. Kó ta gbogbo ìní ẹ̀ ṣó lè ní ni. So tí wọ́n bá fi ọ̀bẹ sí lọ́rùn ṣé kò bẹ́tà gbogbo nǹkan yẹn ni. Ṣé kò bẹ́tà gbogbo condition tán fún yẹn. Ẹ yẹ ká tún play lẹ́ẹ̀kan sí ká gbọ́. Ó ṣe mí rí. Ó ní nǹkan tí ó ṣe. Ó ní nǹkan tí ó ń jẹ́ ó fi ń yé wa this video ó fi ń yé wa wípé gbogbo nǹkan tí ó ń ṣẹlẹ̀ nísìn sí Tani Ọlọ́run kò kí ń ṣe big deal. Kò kí ń ṣe new thing. Ó ṣòun rí. Ó ṣe é rí.
Now, àwọn Akọ́ládé àbí Olúkádé ni ìrántí bá kọ́ bá mi ìrún nílọrin. Wọ́n yẹn bá tọ́ fún mi tì. Olúkádé. Wọ́n yẹn bá tọ́ fún mi tì. Wọ́n ìjẹ́ tó ìlú òtún mi tì yẹn bíi 10 láàárọ̀ ni. I left Lagos 3 a.m. Mo ti máa ń tẹ̀wé lọ sí lọ́rin nìyẹn o. Níbo pílọ̀tù yẹn. Ọlọ́run ló lè ní mi. Wàláì. 3 a.m. máa kó 3 a.m. Abalúrọ̀ ní 9 àbíká ní lọ́rin 10. Mo ṣe fọ́dún méjì nìyẹn o. Ní 2019 yẹn. Mo yẹ fọ́dún méjì, ọdún méjì gbàgbọ́ wọn fẹ̀rẹ̀ bẹ́ẹ̀. Mo máa ń lọ ní pé nígbà tí wọ́n dé ibẹ̀ láago mẹ́sàn-án wá ní ní 10 wá ní ìrọ̀lẹ́ ní meeting wọn ní ìrọ̀lẹ́ kẹ̀ no problem lọ bá bàbá àbúṣẹ̀rí ọlọ́wà ìdára fún bàbá. Ọ̀dọ́ ọmọ oṣù títí di àwọn àgbà náà ṣe eré before. Nígbà before a lọ bẹ̀ ká lọ sí bẹ̀ àkásì tán a tún dúró. Pàtó di 6:15. Ọwọ́ àmìtì yẹn ọwọ́ sí di dọ́kítọ̀ ni wọ́n gbà yẹn. Àwọn nìkan mo dáwọ̀ ní sí yẹn. Irú ẹ̀rọ mọ́ tẹ́lẹ̀ máa ń gbé kan ni àwọn ní èmi ìfọwọ́sọ Kakuri àti dọ́kítọ̀ Kakuri wọn ní ẹ̀rọ àṣà ìpẹ̀lẹ́ sáyà kíra. Àwọn ọwọ́ àmìtì 15 náà àmìtì. Ǹjẹ́ kí ìṣòro ẹ̀dí ká ṣètò ọ̀rọ̀ àlọ́ ẹ̀ méjì lọ wá. Wọ́n ní ó ṣe orí sí ìgbò míì ó lè fẹ́ dìjà jọ́nà lọ́hùn. Bá a ṣe wá dé. Arrogance báyé dá yẹn jẹ́ Adépọ̀jù ni. Terms of settlement àwọn rèé. Wọ́n ṣe nà sí mi nìyẹn gbájà. Ẹja terms of settlement wọn. Ẹ bá wọ́n fọ́tò wa mi ìyẹn ò nídìí kíkà rẹpẹtẹ. Ẹgbẹ́ wọlé first one. On the terms and conditions of settlement out of court in the case of Alhaji Yusuf Adepoju versus Mr. Ẹ wo bó ṣe fi ẹ̀rẹ̀ bá. Wọ́n lè ṣáàtì mi. Mo kéèyàn máa pè mí sí Mr. ni. Kó àwọn ẹlẹ́yàjì fún mi wá wà. Mr. ni. Kò lè ní mí ní ìsinmi. Mr. Jamiu Adegunwa. Òun lè wò yìí. Okay, okay, Adegun àyà. Ní mímì púpọ̀. Bá ń gbé page 2 gangan wá. Page 2 gangan ni ọ̀rọ̀ tí wọ́n sọ wà. Page 2 wá mú page 2 wá. Kẹ́lẹ̀ rí we demand as follows. Ẹni pé mo ní ẹni tí ó ń sọ̀rọ̀ yẹn wọ́n ti pọ́kẹ̀tì ẹ̀. Wọ́n fẹ́ pọ́kẹ̀tì èmi náà. Kò easy fún wọn ni. Ẹgbẹ́ bọ́lẹ̀tì mi bí náà ẹ máa kà jáde fún yín. Ẹgbẹ́ kejì wà nọ́mbà 2 ẹ̀fẹ́ lóye lẹ̀. Eléyìí ẹ bá ń pẹ̀ mo lọ́dọ̀ ọkọ rẹ̀. Ẹ wo we after 14 paragraph of ọ̀rọ̀. Ìgbà tó ń paragraph 15. We therefore need evidence for all these foregoing allegation of Mr. Mr. Jamiu Adegunwa, and if he has no evidence to prove the same, we need therefore evidence for all foregoing allegation in your 14th allegation of Mr. Jamiu Adegunwa, and if he has no evidence or proof, same, we demand as follows. Gbogbo táwọn sọ sókè yẹn o, tí màálẹ̀ rí wọ́n o, gbogbo ẹ̀ pátá lè rí wọn lẹ̀. Wọ́n mi ìfẹ́ sí mi ìfẹ́ ṣe case. Ṣé àgbàlá gbẹ́rì ti 2.9 yẹn ni? Ṣé ọ̀gbẹ́ pọ́ọ̀tù ẹ̀ jáde ni? Ṣé àgbọ̀ ọ́díò ni? Mo bí nídìí ẹ̀. It sounded like Sonyeri. One, retraction of all allegations one by one. Kí retract allegation yẹn one by one retractor.
má ní Adépọ̀jù òun ló bully Christian jù lórí Facebook yìí òun ló bully Christians jù. ẹ wo ìyàwó ẹ̀ ń sìn yẹn náà ti ń ṣépè fún àwọn tó máa ṣe Yorùbá nation. Á dẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ Yorùbá nation ni. A ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ Yorùbá nation ni. A ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ Yorùbá nation ni. Ọmọ àlè Yorùbá nìkan ló máa sọ wípé we should not get to our Yorùbá nation. We should not stamp it. Ọmọ àlè Yorùbá nìkan ló máa sọ yẹn. Retracting all the 14 allegations. The letter must contain an undertaking not to ever abuse ó fẹ́ rán lẹ́wọ̀n ni ó fẹ́ rán lẹ́wọ̀n òun náà rí tiẹ̀ náà pé owó fọ̀bọ̀ tó fẹ́ rán lẹ́wọ̀n. The letter must contain an undertaking not to ever abuse, insult, and or defame the personality of Malam Yusuf Adepoju. Mi ò mọ personality tí yóò lè mọ ní. And the entire Muslims. Èèyàn kan ní personality tó dá a máa ṣe Islam. And the entire Muslims. Again, either on social media or any indoor or public gathering lectures. Can you imagine? The letter must be duly signed and stamped by General Adegua personally. Number 3, condition 3. The letter mentioned in paragraph 2. Above. Shall be published on the following papers. On the following papers. 1, the Punch. Ṣé nítorí kì í ṣe yìí? Ibi tó ń kì í ṣe sí 504,000 lọ́ngbàgbà yẹn. Ṣé ń gbọ́? Ìfẹ́ yọ kan ní o. For one paper. Lásán o. Ó dẹ̀ ní 1, 2, 3, 4, 5, 6. Which is 3 million. The Nation, The Guardian, 3 million plus. Premium Times. Ẹni tí ìrọ̀lẹ́ ń gbà yẹn. Nítorí kì í ṣe nìyẹn o. Á sì gbọ́ tán o. Kọ̀díṣọ̀ tó gbé mi tán o. Kò set out of court. Mi ò mọ̀ sí ẹ̀sẹ̀ lọ́gà tó máa gbé mi ò mọ̀ tèmi lè mí sọ o. Mr. Jamiu must attend a special meeting. Ìyẹn ni aláàjì tó ń lọ tó ń sọ sáré àti lójú. Ṣé ọmọláwé yárí? Ṣé ọlọ́wọ́ àgbà nǹkan tó mi náà ṣe nìyẹn ń gbà yẹn? Àfi bíi George bíi pé George ló ń fún yàn ní conditions. Mr. Jamiu must attend a special meeting to be convened by the academy and Malam Adepoju at a designated place in the southwest Nigeria, where Mr. Jamiu Adegua will publicly retract all these allegations one by one. Ìjọsìn fún àfáà yín nìyẹn. Oyè yín náà ọ̀rẹ́ ìfọwọ́ mi ló ń gbà náà nìyẹn o. Àsìkò ó ṣe tuntun. Gbèsè lẹ́nà náà lọ́wọ́ àgbẹ̀ fún ọ̀rẹ́ nìyẹn. Get ó nọ́mà náà. Ṣé sí wọn nìyẹn? Ṣé ti gbọ́? Ó ṣe tuntun. Ó sì mí Ṣé ti gbọ́? Now, ẹ máa gbọ́. Number 5. Ṣẹ́jọ́ mi èmi rò ìṣẹ́jọ́. Kí wọ́n máa ṣẹ́jọ́ èmi wá ìṣẹ́jọ́. Number 5. Mr. Jamiu Adegua number 6 is here. Number 5, 4 nìyẹn. Mr. Jamiu Adegua must therefore, after the proposed meeting, return to his Facebook platform to publicly retract lẹ́gbẹ̀ẹ́gbẹ̀ẹ́gbẹ̀ tí mo ti wọ́n ṣe o. Màá wá sọ̀rọ̀, màá tún wá bí màá tún ẹ̀sìn wá padà. Lẹ́yìn mo ṣe gbowó fún wọn ní o, ṣé o ti rí èyí tún ju ti àfáà yẹn gan lọ. Mr. Jamiu Adegua must, after proposing
proposed meeting returned to his Facebook platform to publicly retract the allegation one by one. After which we post it on YouTube. Okay, he posted on YouTube and Facebook with the following condition. Ètò wájú ṣètò ìtàjú fẹ́ lórí Facebook fídíò tó ṣe yẹn àtúfẹ́ gbà kan ní nínú ẹ̀ náà. Condition yẹn. The video must not have copyright. Kàdí ṣèṣe àwọn lè download ẹ̀ káwọn kò sí nǹkan míì bá a ṣe fẹ́ report àwọn. Bàbá búlì. And must be made to be accessible to Academy for further broadcasts on all social media platforms. Láì ṣe Ọlọ́run. Láì ṣe Ọlọ́run. Wọ́n lè mí sí ẹni tí wọ́n ń bẹ̀rẹ̀ sọ̀rọ̀. Number 3. It must be at least, it must be on the Salary Act and the Secretary of Legal Facebook and YouTube channel for minimum of 6 months. No, delete it. I know. Mr. Thompson, I know. But I'm just saying you pé reason tí mo ṣe ń play lé ni pé kẹ́ bá lè rí bí inú wọn ṣe bó ṣe bí wọ́n ṣe wicked tó. Nǹkan ni mo ṣe ń play nǹkan yìí. Tí wọ́n bá lè ṣe irú Adépọ̀jù tó bá lè ṣe irú nǹkan báyìí sí this other one. So why would we bother pẹ̀lú nǹkan tí wọ́n ṣe fún Tẹ̀lẹ́lọ́? Why should we be surprised? Ìṣe wọn ní àṣà wọn ní. Tí gbogbo ayé bá tiẹ̀ wá di Mùsùlùmí ní èní, that is ẹ ṣì máa ní double the problem we're having now. Kò sífẹ̀ẹ́ nínú ẹ̀sìn yẹn. Because mi ò tó ẹ, o ò tó mi, mo jù ẹ lọ, mi ò kí ń ṣẹgbẹ́ ẹ. Mi ò kí ń ṣẹgbẹ́ ẹ, èmi ni mo ṣe kíní jù, èmi ni mo hálà jù, súrà mélòó lo mọ̀ nínú Kòránì and this and this. Nǹkan tí ó ń ba ayé jẹ́ nìyẹn. Nǹkan tó wà nínú tó ń ba ayé wọn jẹ́ nìyẹn. Because àwọn tí níwà burúkú wọn tẹ́lẹ̀ o, wọ́n tún wá lọ join ní ẹ̀sìn alákatakítí. Wọ́n ti níwà ìbàjẹ́ wọn tẹ́lẹ̀, wọ́n tún wá lọ join ní ẹ̀sìn alákatakítí. Tó bá yẹ pé ìṣẹ̀ṣe ni wọ́n join ní, wọ́n tiẹ̀ sì máa fi ọ̀rọ̀ ìtùnú tó wà nínú ìṣẹ̀ṣe tó wà nínú Ifá, ọ̀rọ̀ ìwà pẹ̀lẹ́ tó wà nínú Ifá, wọ́n sì fi máa bọ́ wọn. But wọ́n wá lọ join ní ẹ̀sìn tó jẹ́ pé tí ò bá ti bá pa, àmì tó bá ti bá kó pa, tí ò bá bú lẹ́sẹ̀, ẹ̀sìn làwọn lọ join. Ẹ̀sìn yẹn ni wọ́n fẹ́ kó máa gbèrú ní ilẹ̀ Yorùbá. A máa paná Islam rẹ̀ nílẹ̀ Yorùbá. A gbọ́dọ̀ paná Islam rẹ̀. It must not continue like this. It must not. Bóyá kò ń ṣe bó ṣe rí in fact bó ṣe rí lọ́dọ̀ wọn nìyẹn. Àwọn tí Muhammadu pa ṣe bá ara wọn ní. So bó ṣe rí lọ́dọ̀ wọn nìyẹn. Bó ṣe rí kí àwọn Yorùbá ilẹ̀ Ìlọrin kan máa sọ pé ó bẹ́tà kó má ṣe ó bẹ́tà kó ṣe Ọlọ́run ju kó ṣe Ìlọrin lọ. What does that mean? What does that mean? Wọn kì í ṣe Ìlọrin, wọn kì í ṣe kìnìkan. Imagine what they are doing to themselves. So àlàáfíà wo ló wà nú ẹ̀sìn játijàti wọn yẹn? Àlàáfíà wo ló wà ńbẹ̀? Kò sí àlàáfíà kankan. Olórí burúkú nìkan ló ń ṣe Ìsìlámù. Olórí burúkú ọmọ Yorùbá nìkan ló ń ṣe Ìsìlámù. Tẹ́ bá ti ń gbọ́ lẹ́nu obìnrin tó ń sọ pé ẹ̀sìn wọn ò gbà kóhun báwọn oníṣẹ̀ṣe ṣe, ẹ̀ ti rí pé ẹni yẹn ti kú wọn tí ìgbésìn ni. Ẹ̀sìn wọn ò gbà kóhun báyàn tí ò kí ń ṣe Ìsìlámù ṣe. Ẹ̀sìn yẹn ò gbà kó bá àwọn ọmọ ìyá tiẹ̀ ṣe. Màá block gbogbo ẹ̀yin tí ò kí ń ṣe Mùsùlùmí, can you imagine? Ìgbà tíyàn bá wá láti fry pan sínú fire, you left fry pan
and jump into fire, and you want to know that fire more than the people who has been there. Torí àwọ̀ tí ẹ fẹ́ dá sí gbogbo ìranù tí wọ́n tẹ̀ tí ń sọ láti jọjọ́ yìí. But ṣe rí wípé ọmọ Yorùbá tó bá fẹ́ ṣe Yorùbá nation ikú ọmọ àlè yẹn ẹ kò jẹ madam. A ṣe láìkínlẹ̀ àṣẹ fẹ́ porúkọ yín o. Olówó dẹ̀ mọ̀wé ara ẹ̀. Ẹ má tún sọrú ọ̀rọ̀ yẹn mọ́ pé ọmọ Yorùbá kan tó bá fẹ́ tó bá ń béèrè Yorùbá nation ẹ tún fẹ́ máa fún Sunday Igboho ní advice. Ṣẹ́yìn fi ìpè ara agbára Sunday Igboho ní Sunday Igboho fi kúrò ní Kútọ̀nù ni. Kí Sunday Igboho kó jáde ní èní kó bẹ̀rẹ̀ sí ní kó come by pé at least Simon lè pa ó wà ńbẹ̀ tóun náà pariwo Igbo nation. So tí Sunday Igboho náà bá bẹ̀rẹ̀ sí ń pariwo Yorùbá nation kò sí nǹkan kan tí ó fi bad. And now ni a máa tẹ̀lé. Àfi tó bá bẹ̀rẹ̀ sí ní bú àwọn ọba. Tó bá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí àwọn tó yẹ kí wọ́n tí wọ́n kòlábò pẹ̀lú ẹ̀. Dẹ̀ máa mọ̀ pé it's still the 419. But mo mọ̀ pé kò ní fẹ́ ṣe yẹn mọ́. A máa ṣe Yorùbá, a máa pariwo that Yorùbá nation restructuring. A máa bẹ̀rẹ̀ sí ní pariwo ẹ̀. Because a fẹ́ bá ẹ̀yin ará Ìlọrin yẹn gbé mọ́, a fẹ́ bá yín ṣe mọ́. Kàńdá ni yín nínú ìrẹsì, òkúta ni yín. Òkúta ni yín. Nílẹ̀ Yorùbá àdẹ̀ kí ń jẹ Abakaliki rice. So ẹni ọmọ Yorùbá tó bá jáde tó bá wá sọ pé when we start to talk about Yorùbá nation now, when we start to talk about the autonomy, our autonomy in that Nigeria, Yorùbá autonomy in that Nigeria, ẹni wọ́n máa jáde tó máa sọ pé àwọn ọmọ àlè ló ń ṣe yẹn. Wàá ti rí pé àwọn tó ń sọ pé ò kí ń ṣe Yorùbá, they are right. Because normally, your tribe should come first before your religion. Ẹ̀sìn burúkú lẹ̀sìn yín o. Ẹ wo bó ṣe ń command ọkùnrin bí tiẹ̀. To crown it all. And you know about number 6. Ọ̀dẹ̀ládé. Ẹ̀gbá fa ìyẹn tiẹ̀ ní lọ́ọ̀kì lọ́dọ̀ tí wọ́n mi ò ní lọ́ọ̀kì. Èmo foríkò tó pọ̀ jù. The sum of 10 million naira must be paid by Mr. Adegua to Akadip and 20 million kọ́ yẹn wáyé nìyẹn. Ẹ máa gbọ́ kò yé mi o. The sum of 10 million naira must be paid by Mr. Adegua to Akadip and to Malam Adekoju as compensation and or so damages. I raise my case, my lord. Kò dẹ̀ ń ṣe pé bóyá wọ́n ṣe rí gbogbo nǹkan tí wọ́n ń ṣe yìí ṣe mọ̀ pé wọ́n máa ń sọ nonsense ọ̀rọ̀ kan wípé àwọn mọ Ọlọ́run, àwọn pípù yìí ò mọ Ọlọ́run, even Muhammed gun alára kò mọ Ọlọ́run kankan, kò yé yín, kò mọ Ọlọ́run, ó kàn gbé wọn gan bàbá ńlá yahoo ní gà yẹn, bàbá ńlá yahoo, kò mọ Ọlọ́run, kò mọ Ọlọ́run kankan. Tó bá jẹ́ pé àwọn pípù yẹn mọ Ọlọ́run ni, I swear wọn ní gbà kí ẹni black person ṣe ẹ̀sìn wọn. Tó bá jẹ́ pé tòótọ́ gbogbo wípé Ọlọ́run bá kíní kan sọ̀rọ̀, Ọlọ́run bá nínú cave, Ọlọ́run jẹ́ kíní, tó bá jẹ́ pé tòótọ́ ni, tó bá jẹ́ pé tòótọ́ ni, kò ní. Ẹ dúró ná, ṣé ìgbà tí Ọlọ́run yẹn tí wọ́n fún Muhammed ní Quran yẹn, ó ní kó fi máa pa àwọn tí yóò bá ń bẹ̀ ni? Ìgbà tó gbé ẹ̀sìn yẹn fún, ṣé ó ọ̀dà ẹ̀ ni pé àwọn tí wọ́n wà ní ìlú yẹn o tí wọ́n bá ti tẹ̀lé ẹ pa gbogbo wọn? Ṣé nǹkan tó sọ nìyẹn?
a dẹ̀ gbọ́ pé bàbá ẹ̀ ò tẹ̀lé bó ṣó pa bàbá ẹ̀ kò pa bàbá ẹ̀ so sometimes tí wọ́n bá ń lo àwọn ọ̀rọ̀ codings ọ̀rọ̀ fún wa ẹ jẹ́ ká máa tètè grasp ẹ̀ kò ń ṣe ẹ̀sìn bí wọ́n ṣe ń sin Ọlọ́run ṣe rí nǹkan ẹni tí òun ń pè ní Allah yẹn godfather ẹ̀ kan ni tó yẹ pé máfíà burúkú kan ni máfíà burúkú kan tó máa ń rán àwọn èèyàn lọ jalè lọ kidnap èèyàn ni that is how it is ẹ jẹ́ ká ka súrà kan tíyàn kan send sí báyìí súrà wọn ní 49:14 ó ní the Bedouins àwọn ọmọ àwọn tó ń pè ní Bedouins o wọ́n ní the Bedouins say we believe O prophet say to them you do not believe you should rather say we have submitted nǹkan tí verse yìí ń tọ́ láti sọ ni wípé àwọn èèyàn àwọn dàpọ̀ àwọn Bedouins àwọn Arab yẹn náà ni wọ́n sọ fún yín pé a ní ìgbàgbọ́ nínú Ọlọ́run wọn àti prophet wọn but òun wá ń sọ fún wọn wípé kán má máa sọ pé àwọn ní ìgbàgbọ́ kán sọ pé àwọn forí balẹ̀ ni àwọn submit ni either ó exist o àbí kò exist either Allah yẹn exist àbí kò exist o ẹ̀yin ṣá believe ẹ kàn ṣá submit ara yín ni kẹ́ ẹ ṣe bí ẹrú ẹ̀yin tẹ́ bá understand di súrà yẹn ẹ lè wá explain ẹ̀ dáadáa o but nǹkan tẹ́mi ń kà yìí ó ń sọ ni wípé gbogbo nǹkan tẹ́ ti ń ṣe gbogbo nǹkan tẹ́yin Yorùbá Muslim yẹn ti ń ṣe wípé ẹ̀ ń follow ìwé blindly ni olórí burúkú Alufulani àti wá gbọ́ àṣírí ẹ̀ ń sìn pé ọmọ àlè ní ẹ̀ ò tiẹ̀ mọ bí tó ti wá òun tí ọ̀rẹ́ sọ fún pé mọ bí tó ti wá àbí àwa mọ bí tó ti wá o wá láti Sokoto Senegal lẹ ti wá rí bórí yín ṣe tóbi ju bọ́dì lọ ni future àwọn Senegalese nìyẹn Senegal lẹ ti wá kì í ṣe wá láti Sokoto wá láti Sokoto Senegal lẹ ti wá máàkì ojú ẹ yẹn that mark and that's this Senegal ne go and Google the ancient Senegalese you will see that mark Senegal lẹ ti wá mọ bí táwọn bàbá ẹ̀ ti wá ní adẹ̀ ti sọ fún yín Senegal ẹ̀ ti wá so why should anybody be surprised wípé Alufulani ṣe bí ọmọ àlè why should anybody be surprised wípé Alufulani ń jalè Senegalese tí ò jalè ojú ló ń rọ́ that is it Senegal lẹ ti wá imagine ó wá láti Senegal ó wá wọ ilẹ̀ Yorùbá ó wá ń dictate ó fẹ́ máa dictate fún wa ìwọ ló máa sọ pé kàn bu kí àwọn irúnmọlẹ̀ kàn wá yọ Tani Ọlọ́run níbi tó wà ojú ń tiẹ̀ láti sọ pé Senegal ló ti wá ó fẹ́ máa tira mọ́ Sokoto àwọn Sokoto wọ́n mọ́ra wọn they don't complete wọ́n ti pé only for belief has not yet entered your heart. If you obey Allah and his messenger, he will not diminish anything from the reward of any of your deeds. Only one need láti believe, one need láti gbàgbọ́. Kàn ṣá tẹríba. Ẹ tẹríba. Ẹ bálẹ̀ dọ́gba. Gbogbo nǹkan tá bá sọ fún yín ni kẹ́ gbọ́ and that's exactly what they are doing. Kọ àwọn laws yẹn àwọn conditions yẹn sínú ìwé ẹ ní right láti jàǹpátá ẹ ní láti béèrè question ẹ ṣáà tẹríba láì ṣe ẹrú ẹ ń follow ẹ̀sìn blindly ẹ ní right láti ronú ẹ ní right láti go against nǹkan táwọn slave masters yín sọ fún yín. How many ìgbà tí Mohammed ti wà láyé tí ẹ̀ ń sọ pé wọ́n fún ní ìwé ta ló wà ńbẹ̀ ìgbà tán fún ní ìwé yẹn nobody
ó kàn gbé yín gan ni ẹ wá ń believe gbogbo òṣì inú ìwé ìyàn ṣé Al-Fulani náà ló tún sọ ni wípé àwọn ò tí alukurani tó yìí tí Ẹtanilọ́run ya àwọn ò tí dá sẹ̀rí àti yẹn fún tó bá hun àwọn á gbé lọ sí north tó bá hun àwọn á gbé lọ sí Afghanistan àbí everywhere bóun ẹ ò gbé lọ sájú ilé ọ̀run that one not concern us tó bá hun ẹ kó gbé lọ sí àjùlé ọ̀run tí ó bá ń ṣe pé olórí burúkú ni ṣé bí èèyàn míì sun Quran nínú ó sun Bible ná ó sun ọpọ́n ifá àti ọ̀pẹ̀lẹ̀ ná kí ló tẹ́ lọ mú yẹn kí ló tẹ́ lọ mú yẹn olórí ẹbí àwọn pípù yìí ẹ gbọ́ nǹkan tó sọ ni ẹ gbọ́ bó ṣe fẹnu ya maskata àwọn òrìṣà wa ni ẹ gbọ́ ni orí yín ò tiẹ̀ pé we must restructure Nigeria so that this Alimi family will go with the north táwọn ọmọ Àfọ̀njá náà bá fẹ́ go with the north they can go but we have to restructure Nigeria it is Yoruba nation or nothing now tẹ́mi bá ń pariwo Yoruba nation mi ṣe mo máa ń ṣàlàyé ẹ̀ Yoruba nation tẹ́mi sọ àti ní nation wa you know kí wọ́n kàn ṣà fún wa ní agbára láti máa darí ara wa ni ìyẹn nínú Yorùbá nation tẹ́mi sọ̀rọ̀ ń pẹ́ a lè bá ẹ̀yin ọ̀bọ Ìlọrin yìí a lè bá yín gbé kì í ṣèyàn ẹ̀yin lẹ́ ń disguise bíi Fúlàní tẹ́ ti ń kidnap wa tipẹ́tipẹ́ àṣírí yín dẹ̀ ti tú ẹ̀sìn burúkú yín ni ọmọ 20 something years ló fi máa bá ọmọ 6 years tó fi máa rape ọmọ 6 years títí ìyẹn máa fi kú torí pé ó fẹ́ fi nǹkan yẹn jọ ànábì yín kan ni ṣe ti pé ẹ̀sìn burúkú lẹ̀sìn yín àbẹ́ẹ̀ tí gbọ́ news yẹn ọmọ is it 25 years ni idiot yẹn tó bá ọmọ 6 years sùn tó dẹ̀ rape ẹ̀ pa ó rape ẹ̀ pa ọmọ yẹn kú ẹ wá imagine ọmọ 40 years tó ṣe the same thing ìyẹn lẹ́yìn wá ń gbé tẹ ní ànábì yín ni ojú òtí ẹ̀ tì yín ojú òtí yín ẹ̀ ń rí irú èèyàn bẹ́ẹ̀ yẹn as ànábì ẹ̀ ń rí irú èèyàn bẹ́ẹ̀ yẹn as a saviour tẹ́dẹ̀ gbọ́ bó ṣe gbogbo ìranù tó ṣe ń gbà yí ẹ̀ hànà gan gbọ́dọ̀ hùwà tí Muhammadu yìí yẹn hù ẹ wò mí kínú bí yín nobody sending na tẹ́ bá ń dúró pé kémi wá sí Nàìjíríà ẹ dúró pé I ain't coming you understand I ain't coming mímí bí tí bá ti wọ 80 nígbà mi ò ní care ẹni tẹ́ bá fi mí ṣe gbà yín gbogbo ẹnu mi á ti di pọ́múlá ẹ gbé mi kẹ lọ rẹ́pù mi ò care. Ìlọrin mẹ̀sùjàmbá ògo Ìlọrin àbí olórí orúkọ Ìlọrin mẹ̀sùjàmbá Ìlọrin mẹ̀sùjàmbá dẹ̀ ni wọ́n lóòótọ́ àwọn olórí ibú wọ́n kàn máa provoke èèyàn unnecessarily àwọn tẹ́ bá ṣe ṣó wọ́n á bu ṣó yín wọ́n á bu nǹkan yín so wọn ò ní fẹ́ wọ́n á bu so ìgbà tẹ́ bá bu so ṣá sá lọ ni kó kun èèyàn kan I'm gonna talk kó kun èèyàn kan lórí platform mi I'm gonna talk ó máa sú yín lọ́jọ́ kan ó máa sú yín ní ọjọ́ kan ẹ̀yin ọ̀bàyéjẹ́ ni gbogbo yín nílọrin yẹn ẹ̀yin ọmọ Álímì Ìlọrin ọ̀bàyéjẹ́ ni yín Yorùbá nation now ìsìlá fẹ́ ṣe Yorùbá nation now we want shout Yorùbá nation now Yorùbá nation now bẹ́ẹ̀ ni in fact ṣẹ́rítọ́ lọ́dọ̀ tèmi now Yorùbá nation a ti fẹ́ bẹ̀rẹ̀ sí ní pariwo Yorùbá nation yẹn ń sìn àṣẹyìn lẹ wà nù jíìnì ẹ̀yin lẹ wà nù gòtẹ́ ń jẹ́ jíìn ẹ̀yin lẹ manipulate àwọn ẹ̀kọ́ lọ ṣe pẹ̀lú yánmírín this time around a ṣe pẹ̀lú yánmírín everybody be in papa name Yorùbá nation now.
Na so the thing go waka, na so e go be. Na so e go waka, na so e go be. A cut yín, ẹ lọ bá àwọn family yín, ẹ ṣe bí ẹni Sokoto lẹ ti wá, ẹ lọ sí Sakwato, ẹ lọ sí Sakwato, a fẹ́ rí yín. Ẹ lọ sí Sakwato. It is time that we will start to be shouting Yoruba Nation now. Restructuring. Restructuring Yoruba Nation. Restructuring. That is what we want now. And we are telling Baba Tinubu to start the work now. You should not waste 4 years on nothing. Yoruba Nation now is what we want. Can you wear your boy Lori yẹn kó ṣì lọ? Ẹ̀yin lẹ ń gbà bọ̀dẹ̀ fúnlẹ̀ Yorùbá. Ẹ̀yin lẹ wọ ìgà ọba tẹ́ lọ ṣe gbogbo òṣì tẹ́ ṣe yẹn. Ẹ̀yin ni, ẹ̀yin Mèsù jàmbá. That is why táwọn Igbo yẹn ṣe wá ń pariwo pé people that did that, they are Yoruba people. Now we believe they are not Yoruba people. Oh. They are Mèsù jàmbás. So they are Mèsù jàmbás. They are Alimi children. They are lying to us that they don't know where Alimi come from. And Alimi come from Mbomo Sonsin. Mbomo Sonsin. Senegal. Alimi come from Senegal. Alimi is not from Sokoto. We want the country to be restructured into regions. Into regions. Kò kí ń ṣe dandan kí àwọn ará Ìlọrin kan àti kò ń ṣe dandan kan join ni wa. A ní àwọn Yorùbá ní Kotonu, wọn join ni wa yóò dé parẹ́. Kò yé yín. Wọn join ni wa yóò parẹ́. A fẹ́ káwọn àwọn Mèsù jàmbá kan join ni wa. If àwọn Alimi yẹn gan self, they are too coward ni wọ́n. A fẹ́ káwọn coward náà join ni wa. Àfi tẹ́ bá ti ronúkúwàdà tẹ́tí, you know, tẹ́tí come back to your senses. Come back to your senses. Ẹ kojú àwọn wèrè yìí, ẹ kojú wọn ní agbára ẹnu náà ní. Wọn lágbára ẹnu lásán òun ni wọ́n ní. Àwọn ọmọ Alimi yẹn. Tí ó bá ń ṣe pé baby kí náà ń pè Àfọ̀njá. Ó lọ mess up ńgbà yẹn ni. Tó tara alé ẹ̀ lọ́pọ̀. Ṣẹ́yìn máa lẹ́nu láti máa sọ̀rọ̀ nílẹ̀ Yorùbá ni. Àti pé àwa Yorùbá àkín lẹ́mìí ìdáríjì. Àwọn Yorùbá ìgbà yẹn wọn lẹ́mìí ìdáríjì. Ó yẹ kí wọ́n support Àfọ̀njá ni. Àwọn kan dẹ̀ tún dalẹ̀. Àwọn àdàlẹ̀ bí Adégúnwà. A sì nínú wọn. Ọ̀dàlẹ̀ bí Adégúnwà. Ọ̀dàlẹ̀ bí Adé. Wọ́n dẹ̀ wá ń jẹ́ Adé. Àwọn nuisance wọ́n jẹ́ Adé. Adégún Adépọ̀jù. Gbogbo wọn yẹn. You guys need to go and change your name. Torí orúkọ yín ò fit yín. Orúkọ yín ò fit yín. Àwọn ọ̀dàlẹ̀ ilẹ̀ Yorùbá nìyẹn. Kí lẹ máa wá ṣe ń sìn tí gbogbo ayé ti ń rí pé fake. Ó tiẹ̀ ní nǹkan kan tí mo ń bọ̀ ná. Nǹkan yóò bá ìwọ 3 hours. Mo kàn ní time ni o. Ẹ má bínú, mo kàn ní time ni. I just get time. Mo fẹ́ wo nǹkan kan tí mo fẹ́ play níbí báyìí. Ẹ gbọ́ nǹkan yẹn. Hopefully okay, mo ń bọ̀ ná. Ohun rẹ̀ níbí báyìí. Ẹ gbọ́. Ẹ̀yin tẹ́ ẹ̀dá kan mọ̀. Mo ń bọ̀ ná. Let me take it to the 10. No. Kò ń ṣe lè. Bàbá kan ṣe wáàsí táwọn èèyàn pín kiri. Wọ́n ní bàbá yẹn sọ pé gbogbo àwọn ìlú tí àwọn Mùsùlùmí wà. Wípé àwọn ìlú yẹn, àwọn Amẹ́ríkà, àwọn náà ń fa ogun síbẹ̀ nǹkan kan. Wọ́n kàn ṣáà máa wáyàn tó máa gbé irọ́ lé lórí ni. I don't understand them. Wọ́n máa wáyàn tó máa gbé irọ́ lé lórí.
ẹ jọ̀ọ́ ṣé táwọn Amẹ́ríkà bá sọ pé kí ẹ jump sínú kànga ṣe máa jump síbẹ̀ ni àwọn Amẹ́ríkà wá fún yín lówó kẹ ṣèrànù sáwọn èèyàn tí yín tẹ́ bá ti ṣe tán ẹ á máa pariwo Amẹ́ríkà ló ṣe báyìí Amẹ́ríkà ló ṣe báyìí ṣé tí Amẹ́ríkà bá ní kẹ́ fi ọ̀bẹ sí ọrùn ara yín ṣe máa ṣe ni àbí wọ́n sọ fún yín pé kẹ́ ṣe for free tó bá ní kẹ́ fọ̀bẹ sọ́rùn ara yín ṣẹ́yìn máa ṣe ni I don't think you will do it so kí wá ní ariwo òṣì tẹ́ ń pa Amẹ́ríkà ló ní kẹ́ ṣe yìí Amẹ́ríkà ló ń da ogun lẹ̀ Amẹ́ríkà ò dá ogun kankan lẹ̀ ẹja lẹja ń jẹ sanra wọ́n rí yín ni wọ́n dẹ̀ use yín ẹ̀yin ni kẹ́ lo brain yín ẹ̀yin ni kẹ́ lo brain yín wọ́n force yín ni wọ́n force yín wọ́n negotiate pẹ̀lú yín ẹ dẹ̀ fall so why are you always blaming you know where you are not supposed to blame mi ò sọ pé fídíò mo ní fídíò yẹn bí báyìí mi ò sọ pé mo ní ẹ jẹ́ kí n wo péjì ẹni yẹn bóyá màá rí ńbẹ̀ if not ní show ẹ ní Amẹ́ríkà wọ́n ṣe nǹkan tó yẹ kán ṣe ni lẹ́yìn náà kẹ́ ṣe the same thing wọ́n ní gbogbo ìranù tí tẹ́ ń gbé kiri pé Kùránì kan ó jẹ́ nǹkan gidi kan wípé wọ́n ti debunk gbogbo àwọn irọ́ òṣì tó wà ní Kùránì ó dẹ̀ máa dùn mí because irú nǹkan báyìí ló yẹ ká máa show yín àmọ́ pé ẹ̀yin míì wọ́n bá show yín dọ̀là orí yín ò kì lè pé ó ti di bárakú but at least káṣá lè ẹbí ní sẹ́rì kàléwì nípa tèmi pé mo ṣe wọn mo lè ṣe. What is a lie? What do you mean that's a lie? Brọ́sẹ̀ mi ò rí fídíò yẹn tí n bá play fídíò máa yà yín lẹ́nu wọ́n debunk gbogbo òṣì tí wọ́n fẹ́ máa fi àwọn wọ́n fẹ́ máa sọ fún wa pé scientifically sí wọn ó ṣe kinní kan kálì debunked everything debunked wọ́n ní Muhammadu plagiarism lásán ló ṣe àwọn ẹlẹ́sìn Islam yẹn wọ́n ní plagiarism lásán ni kò sí nǹkan kan tó mọ̀ ó lè ní wọ́n lógo búkún dédé wọ́n mọ̀ nǹkan kan ẹ jí gbogbo everything lọ́wọ́ àwọn Jews àti Christian ẹ fẹ́ wá fún ẹ fẹ́ respect wọn. Don't mind them, my brother. Even if America do anything, can they not use their senses? Can they not use their sense? Ó dùn mí pé mi ò rí fídíò yìí ṣá. Why? Normally irú àwọn fídíò tí mo dẹ̀ máa ń keep nìyẹn o. Honestly. Mo máa ń keep irú àwọn fídíò bẹ́ẹ̀ yẹn. I want to come teach them sense. Àwọn mumus. Wọ́n debunk gbogbo òṣì yín. Wọ́n ní aláyín go resist. Oh my God. What a disgrace. Mo sọ fún yín lánàá. Mo ní lẹ́yọ kọ̀ọ̀kan gbogbo yín ẹ máa wá láti ọ̀dọ̀ yín. Ẹ kàn máa jump sórí. Ó kàn pé person don pass fish. Àbá ní káwọn ẹja. Okay, àwọn akàn náà máa ń jẹ èèyàn. Káwọn ẹja àti akàn kan jẹ yín nínú omi tẹ́ bá ti bẹ́ sínú omi. One by one lẹ́ máa bẹ́ síbẹ̀. A whole lot of you máa pamọ́ ẹ̀ nílé já ẹ̀ nílé bòde ẹ̀ tilẹ̀kùn mọ́rí. Mo ń wá bí a mo lè rí fídíò tí mi ò bá dẹ̀ rí ayẹ́pẹ́ ní lock ni because fídíò yẹn máa bí yín nú gan-an. Ó máa bí yín nú. Ó máa bí yín nú gan-an. Who is this person asking me to call them back?
kí ló dé tí àwọn èèyàn ṣe máa sọ orú nǹkan bẹ́ẹ̀ yẹn? Anybody that wants to call me should call me. Kò yé yín? Like, I see it as insult when a boy of 30 years is asking me to call them back. No, that's an insult. Mo lè call àgbàlagbà back. You understand? Mo lè call àwọn obìnrin back. Because it's woman to woman. Ẹ bá lọ call ọkùnrin mi back. You don't know if he's a married person. Kò yé yín? So if you are here, you that send me message to call you back. Kò ń ṣe ti gbéraga o. I don't do that. I don't do that. Ah, ó dùn mí o, mi ò ní fídíò yẹn. Mi ò ní fídíò yẹn. Anyways, nothing spoil. Nothing spoil. Nǹkan tó ń sọ nínú fídíò yẹn ni wípé gbogbo ìranù tẹ́lẹ̀ kó sínú Kùránì yín. Wípé fake ni gbogbo ẹ̀. Wípé ẹ tún jí ìwé èèyàn kan lò ní. And that person is from China. Kí ni ẹ fẹ́ máa jọra wọ́n sìn o. You can now understand why Chinese has the contract. Why China has the contract to be printing all these books. Ó ti ń yé yín? That because normally ó yẹ kí every country ká tẹ̀ ní pé every country in print Bible yẹn tán dé, I mean Quran àti Bible anyway. Ṣé mọ̀ pé a little bit of richness máa wọ inú Nigeria. But China tí ò tiẹ̀ mọ̀, you know, tí ò bá wọn ṣe ẹ̀sìn yẹn. Tó tẹ́ pé wọ́n tẹ̀ tún pa wọ́n gan ṣẹ̀ tó yá gbọ́ngbàgbọ́n pé wọ́n máa ń pa wọ́n bẹ̀. Àwọn ni wọ́n gbé contract Quran fún. Àwọn Yorùbá dẹ̀ máa gbé gẹ̀gẹ̀gẹ̀ àtúríyàn tó tún bá yín jó dànù. Ẹ tún sunkún. Say the FBI. No be lie, oh. I'm telling you. I saw the video. Mi ò kàn, I don't know. Mi ò mọ̀ why tí mi ò ṣe keep. I saw the video. Wọ́n ní wọ́n debunk gbogbo nǹkan tó ń sọ ní gbogbo nǹkan tó ń fi pa àwọn lè fi máa you know prove wípé Allah kan exist. Òfútù fẹ́ tẹ̀ ASIS ní Bokumbo ASIS rárá ASIS anyway ẹ̀yin èèyàn restructuring ni o restructuring la fẹ́ tàbálẹ̀ ti gba restructuring automatic Yorùbá nation automatic ṣe àwọn ọlọ́pàá wa Yorùbá náà máa jẹ́ bí àwọn Yorùbá wa ṣe ń ṣe everything lọ́dọ̀ wọn làwọn Ìgbò máa ṣe everything lọ́dọ̀ tiwọn làwọn Haúsá náà máa ṣe tiwọn kò yé yín bí nǹkan yẹn ṣe máa rí nìyẹn iṣẹ́ á tó wa ká ní pé kò ń ṣe this idiot àgú ìrọsì ojúkọ àǹkó tí wọ́n bà regional government jẹ́ ni gbogbo àwọn olórí burúkú yẹn Yorùbá ilẹ̀ Yorùbá orílẹ̀-èdè Yorùbá àbá jẹ́ pride fún gbogbo àgbáyé àbá jẹ́ pride fún gbogbo àgbáyé ni ẹgbọ́n nǹkan tí sísà wa tó pè wẹ́ lánàá tó sọ ó ní èèyàn kan ó ti ń bá ọ̀gá ẹ̀ ṣiṣẹ́ rẹ̀ for a long time pastor ni wípé ọ̀gá ẹ̀ wá tú àṣírí fún pé Jésù kan ló fóun lágbára o Ifá òun ni ó ń fún òun ní agbára wípé so kó lọ sí Nàìjíríà kó lọ ṣe fá àbí kó lọ sí Brazil kó lọ kọ́fá ẹ gbọ́ mẹ́sẹ̀jì yẹn lọ Nàìjíríà lọ kọ́fá àbí lọ Brazil lọ kọ́fá ọmọ Yorùbá tí nǹkan yìí ò bá sẹ́ndì mẹ́sẹ̀jì sí ọmọ àlè ni gbogbo ẹ̀yin mùsùlùmí ilẹ̀ Yorùbá ọmọ àlè ni gbogbo yín ọmọ àlè ni gbogbo yín tẹ́ bá tiẹ̀ tí wá ń sọ wípé a ṣe lè ṣe ìsìláàmù ká sì máa kọ́fà kò ní dáa fún anybody tó bá sọ bẹ́ẹ̀ kí ni reason tó ṣe máa ṣe ìsìláàmù tó tún máa kọ́fà kí ni reason
ó yẹ kó gbẹ́júmọ́ Ifá yẹn nìkan ni òun because òun nìkan lọ́nà yìí because a tó paná mùsùlùmí rẹ́ nílẹ̀ Yorùbá a máa gbé plákàtì síta tá máa kọrin àwa ò fẹ́ o àwa ò fẹ́ àwa ò fẹ́ sílámù nílẹ̀ Yorùbá àwa ò fẹ́ a máa kọ àwa ò fẹ́ ìsìlámù nílẹ̀ Yorùbá ní kí ìsìlámù má ṣẹlẹ̀ níbi tó ti ń ṣẹlẹ̀ ní Lárúbáwá àmọ́ nílẹ̀ Yorùbá àwa ò fẹ́ a bẹ̀rẹ̀ sí kọrin yẹn àwa ò fẹ́ Islamic nation Yorùbá nation làwa fẹ́ na so you go waka ẹ yára yín brain ẹ wo iye owó tí àwọn Brazil tí wọ́n make lórí ìṣẹ̀ṣe in a year ẹ wò wọ́n ní 80 billion naira equivalent to is it no naira báwo ó dà pé dollars ni wọ́n pè is it $8 billion envisage iye tí owó yẹn lè you know the kind of development tó lè gbé wá sílẹ̀ Yorùbá àwa dẹ̀ l'original kí lẹ fi pé federal government ṣe recognize wa kí lẹ fi pé federal government ṣe recognize wa kí lẹ fi tẹ fi pé ó ṣẹlẹ̀ tí Ọ̀ṣun state governor tó fi sọ pé ìwọ olówó park well before we kick you from back with soldier boot because wọ́n mọ iye tí àwọn oníṣẹ̀ṣe ń generate fún ìlú ni you need to respect ẹ gbọ́dọ̀ respect wa ó di dandan ẹ máa respect wa by force ẹ̀yin mùsùlùmí yẹn ẹ máa tẹríba by force gẹ́gẹ́ bí suratu 49:14 yẹn ṣe sọ wípé ẹ need láti believe ẹ máa tẹríba fún àwa oníṣẹ̀ṣe bẹ́ẹ̀ ni ẹ máa tẹríba fún àwa oníṣẹ̀ṣe ìlú Ìlọrin tẹ́yìn sọ pé àgbọ̀dọ̀ wá ti ṣẹ̀ṣẹ̀ yẹn ìlú Ìlọrin yẹn ló máa jẹ́ headquarter ìṣẹ̀ṣe ẹ lọ kú dànù headquarter ìṣẹ̀ṣe ní ìlú Ìlọrin máa jẹ́ and it will be soon next year is here ẹ ṣe yamayama ẹ máa rí yamayama a máa lé yín kúrò ní ilẹ̀ Yorùbá tẹ́ bá ti fẹ́ máa ṣe yamayama a máa lé yín kúrò nílẹ̀ Yorùbá bàbá Bàrígà yẹn a máa you know èmi máa fi orí ẹ̀ máa fi gbá bọ́ọ̀lù kára kan yín bí tẹwà yẹn orí yín ò pé we must bring back Yorùbá pride a máa gbé pride Yorùbá wá everything lórí ẹ̀sìn wèrè yín debunked everything debunked mi ò fẹ́ play àwọn fídíò mi tó wà lọ́wọ́ mi tó wà mẹ́rin èyí tí mo ti play náà mi ò fẹ́ play ẹ ti gbọ́ ọmọ Hamas nǹkan tó sọ wípé òun ò lè wait kí revolution ṣẹlẹ̀ ní ilẹ̀ Lárúbáwá ní ilẹ̀ Arabu tí everybody máa go against Allah how do you feel about that ẹ máa pè lọ́mọ àlè àbí ó mọ̀ ni he has seen the truth and the truth has set him free irú olórí burúkú olórí ẹbí tó ń pe ẹni tó ń ṣe ẹ̀sìn bàbá ẹ̀ lọ́mọ àlè yẹn ẹ rí pé bàbá ń lo olórí burúkú lórí ẹbí yẹn ẹ dẹ̀ pọ̀ nílẹ̀ Yorùbá tẹ́ ń ṣorí burúkú bí olórí ẹbí yẹn but we go deal with una ẹ̀yin èèyàn má dey go my house the one when I talk don't do àbí ṣé kí n dúró dé àbí kí n máa lọ ṣé kí n dúró dé what time is it anyway 22 ṣé ká dúró dé àbí ká máa lọ lé wa I know some people want me stay there till tomorrow star they no give me they no give me star o Múdàṣírù Ọláwálé àrí star o ẹ fún mi star o Ifá tó ní ẹ fún mi star o
Mario ẹ fún mi star o. Adédayọ̀ ẹ fún mi star o. Ẹ fún mi star lẹ́ni. You don't really try, abeg, you need some rest. Abi o. And I dey do 7 to 10 tomorrow. You know easy o. On wọlé o. So una just pam there since. Smooth Samson. Una don pam there since. So kí là ń sọ lọ? A ní a máa paná Mùsùlùmí rẹ́. That one go vex them well. A máa paná Mùsùlùmí rẹ́. A máa paná Mùsùlùmí. Ní ilẹ̀ Yorùbá yẹn. Oh no. I cannot wait. I cannot wait. Sorry for waiting. I no fall down now. Ọlánrewájú Ọlájúwọ̀n. Abirun kí lorúkọ ẹ̀? Wetin be name again? Alufufu say they don't know where they come from. Alakwa. Alufufu don't know where he come from. Can you imagine? Ṣé irú yẹn ló yẹ kó tẹ̀ kó máa sọ̀rọ̀ nígboro? Alufufu ò mọ bí tán ti wá. Do you even believe that Alufufu did not know where he come from? Ojú ń tì láti sọ bí tóun ti wá. Àwọn wèrè Yorùbá wọn nà bí. Ojú ń tì, ó mọ bí Alufufu mọ bí tó ti wá. He knows where he's from. He knows that he's from, the mother is from Futajalon and the father is from Senegambia. Ibi tán ti wá nìyẹn. Your name says it all. Alufulani. I say I go ask. Tí mo bá listen sáwọn ará Lárúbáwá, I always hear them call Jana. Jana ni mo gbọ́ táwọn Arabu máa ń pè. Kí ló dé tí àwọn Yorùbá ṣe máa ń pè Alujana? What is the difference? Ẹ̀yin Mùsùlùmí tẹ́ wà mí báyìí. Ẹ má tìjú. I always hear the Arab say Jannah. But the Yoruba people say Al-Jannah. What's the difference? Why do they always say that? Because the word is supposed to be Jannah. Kí ló dé táwọn ò kí ń pè ní Jannah? Ṣé àwọn tó máa ń ṣe oúnjẹ yìí? Àwọn tí wọ́n máa ń ṣe oúnjẹ tó máa ń gbé sórí Facebook yìí. They no be good people at all. Wọ́n kàn máa ń jẹ́ kí oúnjẹ you want to eat all the time. I will have to be blocking them. Because me, I love food, right? I love food. And if I see somebody bring one, tán bá ti show oúnjẹ yẹn, ó máa ń wù mí kí n lọ ṣe oúnjẹ yẹn, I don't know. I see one better food here now. Rẹ̀dẹ̀ làwọn Yíbò wọ́n lè so oúnjẹ kú àwọn Yíbò yẹn. My mouth is watering now for that thing when I see. I want to see it again. It's gone. Ẹ̀yin Mùsùlùmí. Ṣé tún rí àwọn eléyìí. À ń sọ̀rọ̀ tàwọn tí Mùsùlùmí ẹ wò yẹn. Wọ́n gbé cross síbẹ̀. Mo rí one big politician náà tó kúnlẹ̀ síwájú Virgin Mary. Can you imagine? Òyìnbó. Na work dem do o. Iṣẹ́ ọpọlọ làwọn òyìnbó yẹn ṣe. Tẹ́ máa rí degree holder, double professor. Tó bá ti di ọ̀rọ̀ ẹlẹ́sìn báyìí, á dẹ̀ dìdàkudà. Why? SMH, yo, shake my head. Tó bá ti di ọ̀rọ̀
ẹ wo irú professor Ìlọrin yẹn, irú professor Ìlọrin yẹn, máa yẹn ó fall my hand like craze, máa yẹn fall my hand, ẹ wo bó ṣe yà ìbọn di kwa tó wọ́n ṣe máa ń pè Quran nìyẹn bíi pé ẹ wo mo gbọ́dọ̀ wá fídíò yìí, mo gbọ́dọ̀ wá no that video is what mo ń bọ̀ náà bóyá òun lélẹ̀ mo gbọ́dọ̀ wá no ẹ gbọ́dọ̀ gbọ́ ká tiẹ̀ rẹ́rìn díẹ̀, no be all the time serious. Mi ò fẹ́ play the whole thing but ká kàn gbọ́ some parts. Simultaneously with each other. Right. Simultaneously. So no, you don't get the bones first and then tissue, which is flesh that covers the bones. No. Bones and flesh are developed simultaneously when you have a baby. Muslims, the Quran is wrong about the embryology stages. That during embryonic development, the bones are formed first and then the flesh of muscles. What the hell is this? A'udhu billah. All of the creation kind of happens, the creation of the hearing, etc., fashioning of the bones and clothing of the flesh. It all happens simultaneously. In the 7th week, the bones are formed, and immediately after that, the flesh is formed. It all happens simultaneously. If we have a Muslim parent, a mother or a father, let's say the father, imagine if your wife is pregnant. God forbid, she gets a miscarriage and she loses the baby at this stage that you see here, the highlighted stage, the bones, then we can say, congratulations, Dad, you just became father to a skeleton baby. Can you imagine that? Is the fact that the Quran, a book revealed in the 6th century, described this intricate process so accurately all those years ago. People that are trying to promote Islam as to make it scientific friendly or science friendly. So no, chapter 23, ayah 14 is garbage, is comic. It's man-made, brother. Man-made, brother, yes, man-made. There are no embryological details of any consequence in the Quran. But let us see where Muhammad plagiarized this from. And to speculate that Prophet Muhammad, peace be upon him, must have learned that from someone else. Here, from this guy. From Galen, a Greek scientist who lived 1900 years ago, which is 500 years before Islam. Let us see what Galen said. Galen, 500 years, claims that Hippocrates and Aristotle, which came before him, Aristotle also describes the emergence of bones and muscle. he claims that they were wrong, right? They also made claims, and this guy, claims that they were wrong. Galen says water, which is sperm, not fat, right? Sperm, water of the man, the sperm of the man, and the sperm of the woman, yes. And this sperm becomes menstrual blood, dead blood, congealed dead blood, blood clot, which is dead blood. So from menstrual dead blood, you get living tissue, flesh, and then this flesh becomes bones first. And then this guy says, after the bones being developed, then the flesh grows around the bones. Wrong. You see? Copy paste. You see? I mean, those stages are quite... Only Muhammad will copy new. We have seen the evidence. You cannot escape anymore. You're finished. A'udhu billah. So first you get the dead blood clot, and then from the clot you get lumps of flesh. But because some of this our Yoruba Muslim wọn ò kí ń pé o. Kò ń ṣe pé bí a torí pé ẹni yẹn sọ pé àwòsù bìlà ń sìn kẹ́ máa kind of fẹ́ gbé mọ́ Islam o. No, Arabic language nìyẹn. Àwòsù bìlà against Muhammad lẹ́ni yẹn sọ wípé ègbé ni fún Muhammad. Kò yé yín? Òun ló ń sọ because some of àwọn èèyàn wa wọ́n máa ń gbé tó bá ti gbọ́ pé àwọn èèyàn ń sọ Islam ń sìn wọ́n ti gbé mọ́ táwọn èèyàn bá ti ń sọ Arabic wọ́n máa ń sábà gbé mọ́ Islam kò it's not like that kò ń ṣe bẹ́ẹ̀ kò yẹ yín tó bá sọ pé àwòsù bìlà kò mean pé Arabic kò mean pé Islam ni ó ń support ó wà against nǹkan ó ń sọ ni wípé irọ́ nìkan yẹn plagiarism lásán ni ẹ ṣe ni ṣe tó bá argue kíní ẹ rí pé àti Islam ni o àti Christianity ni o àti Buddhism ni o àti Judaism ni o gbogbo nǹkan yẹn ẹ rí pé wọ́n wá fàbọ̀ sí pé gbogbo yín ẹ jí lọ́dọ̀ ìṣẹ̀ṣe ni that is the argument, that is where the argument is going to end.
èmi ti ka ìwé kan where our pantheons come from. Nínú ìwé yẹn àwọn Greek wọ́n ní gods wọn god wọn ipe Kemet ló ti wá. Pantheons làwọn Greek ń pè gods. Pantheons ni. Tó má dẹ̀ sọ pé god nígbà yẹn, a teacher could be a god. Thank you, Smooth Samson. It's just a language because àwọn Mùsùlùmí, àwọn Yorùbá Mùsùlùmí Ìlọrin ọ̀dẹ̀ ni wọ́n ti rọra gbé pé ó sọ pé àwòsóbì láì wọ́n tètè àtàṣẹ wọn. It's not like that. A mọ̀ pé gbogbo English tí àwọn people yìí ń sọ ọba yín gan ò ní understand it. That is ẹ̀mí àyín ò ní understand it. Òye yín kò ní pé bóyá torí kó ti jẹ́ chief judge kan bóyá orí ẹ̀ pé àti rí chief judge kan gbà kan náà tí kò ga jù báyìí lọ tó ń gbé àpò kiri bí nǹkan kan kò mọ anything láti nọ́ọ̀tì. So ẹ̀yin náà ẹ̀ mọ anything. But ibi tó bá yẹ kẹ́ gbọ́ á jẹ́ kẹ́ mọ̀. And then the bones are covered with flesh, exactly like Galen. I mean, those stages are quite peculiar to the Quran. Copy paste, brother, plagiarizing. Only copy paste ni. Copy paste. Speculate that Prophet Muhammad, peace be upon him, must have learned that from someone else. How did Muhammad get access to the work of Galen? That's the $1 million question. How? Baba wèrè. Ó wá ń sọ fún Mohammed, wá ń sọ fún wọn wípé God kan ló fún òun ní cave. Wọ́n wá tètè fi rọ́ sí pé kò mọ̀wé, ó mọ̀wé, irọ́ ló pamọ́ fún yín. Ó mọ̀wé, ká ní kò mọ̀wé ni from even the way tó ṣe sọ pé ṣé Gabriel ló wá gbéwé fún àbí Jubril. Bí Jubril ṣe wá gbéwé fún Jubril àti mọ̀ pé kò mọ̀wé. But òun ló ṣẹ̀ṣẹ̀ wá ń sọ fún Jubril pé mi ìsì lè kàwé. Wọ́n ń kàwé ńlọrin torí ọmọ Ìlọrin ni Muhammadu. Wọ́n ń kàwé ńlọrin ìsì lè kàwé bó ní ṣe báyìí Allah. Bó ní ṣe Allah. Una the Chris, ó lè kàwé. Rọ́ ló ń pa. Ó jí ìwé oníwèé, ó lè kàwé. You sabi read. Speaking guy by the name of Sergius of Rashina. He was an Aramaic speaking Christian who translated 26 books. Ẹ jẹ́ kí n gbé sẹ́yìn. Mi ò fẹ́ kí ni ìwọ 3 hours, but ẹ má mind. Ẹ ká gbé sẹ́yìn ká gbọ́ bẹ́yìn dáadáa. To the Quran. We have seen the evidence. You cannot escape. I will so be lying. Finished. So first you get the dead blood clot, and then from the clot you get lumps of flesh, and that flesh becomes bones, skeleton baby, and then the bones are covered with flesh, exactly like Galen. I mean, those stages are quite peculiar to the Quran. Copy paste, brother. Plagiarizing. That guy not nice. And to speculate that Prophet Muhammad, peace be upon him, must have learned that from someone else. How did Muhammad get access to the work of Galen? That's the $1 million question. How? There was a Aramaic-speaking guy by the name of Sergius of Rashina. He was an Aramaic-speaking Christian who translated 26 books that were written by Galen. So Sergius of Rashina was translating the Greek into Aramaic. So now we have the work of Galen in Aramaic, and we know that Aramaic was basically Greek and Aramaic, or basically the languages like English of today in the Middle East. How would a desert nomad know that? So what happened? Sergius, he came from Turkey, right? You see it? He lived here in Turkey. He moved with his family, and he took his translated work of Galen with him to Persia. So we have the Aramaic translated work of Galen now in Persia. So there was a medical school in Persia, in the area called, or city called, Jundi Shapur. So Galen's work, now translated into Aramaic by Sergius, reached this school in Jundi Shapur in the 6th century. So here, the work of Galen is started to be taught from in the Aramaic. As you see, many people have been graduating in this Jundi Shapur medical school, and they got graduated and became doctors, including a guy whose name was Al-Harith ibn Qallada or Qalda. Allah sallallahu alayhi wa sallam took it from Al-Harith ibn Qalda, who was known as Tabib al-Arab. He was known as the doctor of the Arabs. And they say that he was someone who was quite learned and traveled many lands, and he came across many cultures and many theories. This guy, this name that you see here, who studied medicine in the same school and read what Galen said about the embryology stages. After graduation, look what happened. This Al-Harith ibn Qallada, so he goes to Mecca and becomes one of the companions of who? The Prophet of Islam. This is how Muhammad had access. When this whole scientific miracle thing got debunked. This whole scientific miracle thing got debunked.
No, I state nobody around him could have known the scientific facts that are mentioned in the Quran. Now we know that this whole scientific miracles was absolute nonsense. There are so many things in the Quran which lends itself to scientific discoveries. Nah, Guess lie. what? Allah led me to Islam. One of the reasons was because of the scientific miracles. And guess what? Did I leave Islam when this whole scientific miracle thing got debunked? No, I stayed. Suppose whatever the Quran has mentioned, 80% has proved to be 100% correct. Absolute nonsense. Astronomy, 18%, Debunked. 80%, Debunked. 100%. water cycle, Debunked. oceanography, Debunked. botany, Debunked. biology, Debunked. zoology. Debunked. Not even 0.1% of that 20% which is ambiguous has been proved to be wrong. Now we know that this whole scientific miracles was absolute nonsense. And that's what Allah subhanahu wa ta'ala says in the Quran to the Bedouins. Don't say you have believed, but rather say you have submitted. Because we know very clearly our brother Andrew Tate is a Muslim. Is he a mu'min yet? No, not just yet. He'll be working towards that. Ṣé gbọ́ nǹkan tí ẹni yẹn sọ? Gbogbo ẹ̀yin Mùsùlùmí Ìlọrin tẹ́ ń pera yín ní mumin àbí mumini nǹkan kan. Wọ́n ní irọ́ ẹ̀ kì í ṣe mumini. You are just a Muslim. Mo fẹ́ sọ pé mumini mean brother or something like that. You are not accepted anywhere in Islam. Gbogbo ẹ̀yin àfáà Ìlọrin yẹn àti gbogbo ẹ̀yin àfáà ilẹ̀ Yorùbá wọ́n accept yín as mumuni anywhere. Mọ̀ra fọ́kà ní ẹ̀yẹ́ ká tú gbé díẹ̀. Oceanography, Debunked. botany, Debunked. biology, Debunked. zoology. Debunked. Not even 0.1% of that 20% which is ambiguous has been proved to be wrong. Now we know that this whole scientific miracles was absolute nonsense. And that's what Allah subhanahu wa ta'ala says in the Quran to the Bedouins. Don't say you have believed, but rather say you have submitted. Because we know very clearly our brother Andrew Tate is a Muslim. Is he a mu'min yet? No, not just yet. He'll be working towards that. So we need to understand we give him the benefit of doubt. He's still learning. Repeat it again very carefully. The scientific miracles argument in the Quran got debunked. Ṣé ti gbọ́? Wọ́n debunk gbogbo òṣì tẹ́kọ́ sínú Quran nìyẹn. Wọ́n debunk gbogbo òṣì tẹ́kọ́ sínú Quran nìyẹn. Ẹni tó sọ̀rọ̀ láti ó ní but àwọn ṣì proud of it. How can any normal thinking human being be proud of a lie? How could you? So gbogbo òṣì yín, gbogbo òṣì ṣé àwọn pé ìkan nínú yín sọ pé tẹ́ bá bá àwọn Kristẹni wọ́n máa bá yín jà scientific àbí nǹkan kan akẹgbà gold ló sọ. We too we know how to fight scientifically, sophisticatedly. We can fight like that. Pastor kan nísìn tó ń kìkà bọjú yín tó ń sọ, tó ń kìpọ̀ rí yín fún yín. None of you could really face him. Threatening kò back down. Ẹ máa ń believe pé ẹ̀sìn wà lórí yín. Ẹ máa ń fi pé ẹ̀sìn kankan. Ẹ kàn, in fact, ẹ lágídí. Ibi tẹ́ bá ti pọ̀ sílẹ̀ ti máa ń ṣòṣì. One on one ẹ lè ṣòṣì. Go beat una quench. So ẹ kó ṣì lọ. Ìwé yín wọ́n ti debunk gbogbo ẹ̀. Inú wa máa bí wọn pé ọmọbìnrin yìí ṣe ẹ̀rọ ọmọbìnrin yìí tọ́wọ́ mi bá tẹ ọmọbìnrin yìí wàláhì ń fi mú ẹ̀fọn fèrè. Ọwọ́ yín ò lè tẹ èmi o láyé. Ọwọ́ yín ò lè tẹ èmi. Ṣẹ́rí tẹ́mi bá ti rí ọmọ Nàìjíríà tó jẹ́ Muslim àbí Christian ọ̀pá bàbá ńlá ọ̀pá ni máa fi ń bá wọn ṣe. Ọ̀pá. Kò yẹ yín sìn. So kẹ́ kó ṣì lọ ẹ̀yin ọ̀bọ Ìlọrin yẹn kó ṣì lọ.
ẹ kó ṣì lọ ẹ lọ get a life ẹ lọ get a life kò síyàn tó kó gbogbo òṣì yẹn jẹ mọ́. The next thing to do now is to paná ìsìláàmù rẹ̀. A máa pa iná ìsìláàmù nílẹ̀ Yorùbá, a máa pa iná ìsìláàmù rẹ̀ pátápátá, a máa paná wọn rẹ̀. Kò sí fire extinguisher táwo mọ̀. Hydro ni o, oxygen ni o, powder ni o, gbogbo àwọn fire extinguisher yẹn la máa lò, a máa fi paná yín rẹ́. Nílẹ̀ Yorùbá, all of you. Èyí tó bá fẹ́ ṣọ agídí ṣẹ́wọ̀n kí nígbà tí àwọn ṣagídí pẹ̀lú Muhammadu ńgbà yẹn ó gé wọn lọ́rùn náà wò kí ń géèyàn lọ́rùn á kàn jù ú sínú kànga ni á jù ú sínú kànga á lọ sí north ṣẹ́wọ̀n káwọn kànga northern part yẹn máa ń jìn gan á máa kó yín sí ẹ̀ bá ìpariwo Dọ̀tún Lámẹ́ta kò síyàn tó máa gbọ́ yín ayé yín máa bàjẹ́ ṣẹlẹ̀ sí wọn ni very stupid people. Ẹ wo ẹ ṣe ẹ̀yin èèyàn wa gbogbo òṣì inú ìwé yín all debunked, nothing is real. Oni Muhammadu yín ó jí àwọn ìwé lò ní kò yé yín ó jí àwọn ó lè ní ó lè Adépọ̀jù dẹ̀ ń pe Jésù ló lè a sọ pé Jésù náà mọ̀ o a sọ pé mọ̀ o kò yé yín but ṣó yẹ lẹ́nu Adépọ̀jù kó máa pe Jésù ló lè tẹ̀lé gbogbo nǹkan tá gbọ́ tí Muhammadu ṣe yẹn ipe tẹ bá wọ aṣọ tó ya o tẹ bá rí èèyàn míì tó ń wọ aṣọ tó da kẹ bọ aṣọ lọ́rùn ẹ̀ ẹ̀yin ọkùnrin ẹ má lọ belt mọ́ ṣe tó gbà ṣírí belt Muhammadu ló introduce ẹ̀ Muhammadu ló introduce ẹ̀ mi ò wá mọ̀ sórí mi láwọn aṣọ tó jẹ́ pé yẹ́lò ní tán pọ̀ báwo mo ṣe wá ṣe ń sìn bó ní ṣe ṣe ìwà kó gbogbo àwọn aṣọ yẹ́lò mi dànù ni tó rán ní aṣọ tí Muhammadu introduce sáwọn Júù nìyẹn ó wá introduce the belt sáwọn Christians ẹ di àmúre yín àwọn pásítọ̀ wèrè gan tẹ̀ máa ń sọ nínú church ẹ di àmúre yín kẹ di àmúre yín. Can you imagine even up to this moment tí ẹ bá ń rìn lọ ní apá bíbá yìí tí oh somebody called tí àwọn òyìnbó ń rìn the same this thing with you àwọn òyìnbó yẹn wọ́n dẹ̀ sá lọ sí apá abẹ yẹn ṣe ti rí that mental trauma tó ti fún wọn ni mo ṣe sọ fún yín pé genetical trauma wà mo sọ fún yín lọ́jọ́ yẹn rò pé mò ń ṣeré ni èèyàn kan pè wá jẹ́ ká pè wọ́n padà genetical trauma. The person is on another call. Ẹ yẹ ká fi wọ́n lẹ̀. So ẹ jẹ́ kí mi máa lọ lé mi tèmi o máa go bath go sleep wake up 5 o'clock in the morning. So thank you everybody tí ẹ wá wò wá ẹ jọ̀ọ́ ẹ bá wa share àwọn ọmọ Álímì wọn ò fẹ́ kí fídíò wa go viral but ẹ̀yin tẹ́ bá wà ńbẹ̀ náà ẹ bá wa you know ẹ bá wa dójú tì wọ́n kò yé yín ẹ ṣé gan thank you very much and have a good night bye bye. Yo.